mo mà tún kí yín káàbọ̀ sínú ìròyìn tòní ìpàdé ọlọ́mọ ìlú ọlọ́mọlé ọlọ́mọ orílẹ̀-èdè níbi tí ọmọdé ti mọ wọ́wẹ̀ tó ń bá gbà jẹun o ayọjú lójú fèrèsé ni ibo la yọjú sí abala lérèfé àti kọ́kọ́ fi fọ́nrán yìí hàn yín ṣùgbọ́n a kàn sọ̀rọ̀ lórí tàtíkù ni àṣé ọ̀rọ̀ pọ̀ ń bẹ àṣé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó àṣé onílù àṣé àyàn Arẹ́gbẹ́ṣọlá àṣé ó fi ìlú ó fi pa òwe fún ààrẹ Tinubu wọ́n fi sọ̀pọ̀ ọ̀rọ̀ wọ́n fi paroko ránṣẹ́ mo ní èmi ò gbélé á tún lo ẹgbàáláyè ká tún lo gbogbo olùtàn lù ń ta gbogbo bá ṣe ń bọ́wọ́ ń ta kékeré nù á wọnú lé lọ ní ìsìn. ẹ gbọ́ bí àwọn onílù Arẹ́gbẹ́ṣọlá bí wọ́n ṣe sọ̀pà sílù tán ń lu orin ọ̀tẹ̀ tán ń kọrin ọ̀tẹ̀ wípé Tinubu á lulẹ̀ ní 2027 ṣé rí mo ti àkọ́kọ́ ń jó sí orin yẹn ná láyà bá fà mí ní aṣọ pé ọ̀gá mi rú orin wọlé jó sí mo ní kí ló dé èmi kàn ń jó sí orin ni mi ò gbọ́n tán sọ ní kí n tún gbọ́ mo bá gbọ́ dáadáa mo ní ó ní tó tiẹ̀ ń sọ ní kàyéfì ni wípé tó bá tiẹ̀ máa jẹ́ ẹlòmíì ó ní kò bá dáa ó ní sọ yẹ kó jẹ́ Arẹ́gbẹ́ káwọn kọ rú orin ọ̀tẹ̀ yẹn ní ẹgbẹ́ Arẹ́gbẹ́ nínú pálọ̀ Arẹ́gbẹ́ pé ṣé kò yẹ kó já wọn lẹ́gbàá dámọ̀ lẹ́kùn wípé ẹ stop ṣe bẹ́ẹ̀ bá èmi àti ìpàdé mi èèyàn mi tá a bá ti ẹjọ́ agree dáadáa mọ́ politically agree so yẹ ká ẹ mọ́ kọrin ọ̀tẹ̀ yìí ló ń jọ bí ẹni pé Arẹ́gbẹ́ gan-an ìdí ọ̀tẹ̀ ń bàbá wa kò rán Tinubu ó dúró tán ni ó ń jọ bí ẹni pé ó fẹ́ work against Tinubu ni gbogbo wípé àwọn èèyàn sì ń defect lọ́nà ẹgbẹ́ APC yẹn ó ń yín mú ni wípé ẹ̀yin gbá náà yín àgbàdo sí ẹjẹ́ àjọ gbọ́ orin yẹn ká fi ti ara wa gbọ́. wọ́n ní Tinubu ó lulẹ̀ ní o ilé ìlágbára Arẹ́gbẹ́ náà wá gẹ̀ẹ́sìkẹ́ ó dá àwọn wòran àwa ti láàfin wọn pa wẹ̀ẹ́dẹ́ àwọn tọ́jọ́ mọ̀ sí rí ara wọn náà tura wọn sí tẹ́jẹ́ kó ń bẹ̀. ẹ jẹ́ wá sáré dé kastina o Àtíkù náà àti Obi Peter Obi náà jọ wà ń bí lórí ọ̀rọ̀ coalition wọ́n jọ fẹ́ fọwọ́sowọ́pọ̀ wọ́n fẹ́ dìgbò lu Tinubu ṣùgbọ́n ibi tí wọ́n ti jọ ń sọ náà ní Jigawa ìpínlẹ̀ Jigawa lẹ̀ ń wo ìná délégéètì bá yarí náà bá láwọn ò gbà wọ́n ní àwọn ò dàrú ní APC àwọn ò ní gbà o àwọn wọn ṣàfi ẹnu kò sí ní tí àmọ́ tá Àtíkù sọ bóyá Peter Obi ló sì sọ̀rọ̀ ṣùgbọ́n ń jọ bí ẹni wípé wọ́n ń rán àwọn ẹ́jẹ̀ǹtì wọn kiri o ẹ láwọn wo èmi ò ní sọ̀rọ̀ ẹ̀yin náà ti mọ̀ wọ́n ti fẹ̀sùn kan APC tẹ́lẹ̀ wọ́n náà ń dẹgbẹ́ PDP rú bẹ́ẹ̀ náà níbi tá a ti ń sọ̀yún ó ní bọ̀dà Wike náà ti ganu sí máìkì wípé ó ń jọ bí ẹni pé òun ó yọwọ́ òun ó yẹsẹ̀ nínú àlàáfíà tó ń wá fún ẹgbẹ́ PDP mo ní àlàáfíà wo lẹ̀ ń wá gbogbo ayé ló mọ gbogbo tẹ́ ń ṣètì lè fi jó pé ó bá fẹ̀sùn kan Ìtọ̀yọ́ Mákindé ó ní Mákindé ní ẹgbẹ́ PDP rúmọ ní Wike nígbà tó ti rí pé Mákindé náà ti fẹ́ gbégbá presidency inú ń bí mo ní èèyàn kan ìjáwádé gbogbo ilẹ̀ ń wá ọ̀nà ààrẹ Tinubu ni kò gbọ́dọ̀ ní ẹni tí ó dìde lòdì sí ṣé ó ṣẹlẹ̀ rí nínú ìtàn Nàìjíríà wípé wọ́n ní dìbò èèyàn kan ó kàn ìmáàjì bó bá tiẹ̀ ìmáàjì ní pátì kan ṣé àwọn pátì yòókù ó mọ̀ wòran ni kò lè ṣeé ṣe bí gbogbo èèyàn bá tiẹ̀ gbégbá àdìbò lòdì sí mo jẹ́rìí Sowore bí gbogbo èèyàn bá gbégbá àdìbò Sowore ó gbégbá àdìbò pàápàá lòdì sí ààrẹ Tinubu ẹjẹ́ àmọ́ wo bí ó ṣe lọ ẹjẹ́ pọ̀ bẹ́ẹ̀ ẹjẹ́ àdé presidency lọ́dọ̀ ààrẹ Tinubu níbi tí bọ̀dà Ọ̀nànúgà Báyọ̀ tán ti ganu sí máìkì pé ta ló ń lo orúkọ àwọn láti disseminate fake news yẹn ìròyìn Olúwọlé wọn lólúwọlé ìròyìn AI ní o nínú ìròyìn náà lèèyàn kan ti forúkọ wọn sí wípé agbẹnusọ ààrẹ sọ wípé wọ́n invite ààrẹ Tinubu sí USA ìyẹn Trump ẹ̀sìn mọ̀ pé gbogbo àwọn ààrẹ orílẹ̀-èdè náà invite sí White House ní ìsẹ́ àti ìrìkan invite ààrẹ Tinubu pàápàá jùlọ àwọn Christian tí ẹ ń retí kí White House kan invite ààrẹ Tinubu lórí bọ́n ṣe ń pa àwọn Kristẹni ọ̀rọ̀ yẹn ti déwájú Congress wọn ṣùgbọ́n
ṣàdédé la rí ìròyìn ọ̀hún tó sọ pé wọ́n ti invite ààrẹ Tinubu ṣùgbọ́n ààrẹ Tinubu wà wí pé àwọn ò ní lè ráyè lọ nítorí aircraft àwọn wọ́n ní kò dúró dáadáa kò lè lọ long distance mo ní aircraft ìtọ́sẹ́ rà mo ní ẹ̀ ń bá ti rí ìròyìn náà yóò ti mọ̀ pé fake news ni irú excuse wo nù ṣùgbọ́n bọ́dà Báyọ̀ Nànúgà tí wàá ń sọ wípé one day we'll catch up with you wọ́n ní ọjọ́ gbogbo ń tó lé ọjọ́ kan tó lóhun wọ́n ní one day your monkey go market will not return wípé ìwọ tó ń gbé ìròyìn burúkú tó tún wá forúkọ àwọn sí wọ́n ní kò sí ní tó jọ o wọ́n ní àwọn ò sì tí ì gbéròyìn kankan nípa White House jáde pé bóyá wọ́n invite ààrẹ Tinubu fún few days working visit wọ́n ní kò sí ní tó jọ wọ́n ní tó bá rí bẹ́ẹ̀ ẹ gbọ́ lẹ́nu àwọn tààràtààrà báàrẹ Tinubu ó bá lọ àwọn jẹ́ kọ́ ọmọ Nàìjíríà mọ̀ bí wọ́n bá sì ní lọ àwọn ó sọ ìdí wọ́n ní disregard news náà o wọ́n ní fake ní ẹjẹ́ kó ń bẹ̀ akànní káfítóyin létí ní ẹjẹ́ sáré dé ọ̀dọ̀ Peller nínú fọ́nrán tẹ̀ ń wò ní Peller tó ti dá pásítọ̀ tó ta sí lánàá mo ní ó ti ẹ̀ da generation Gen Z ni wọ́n rè ń ta sí Peller náà ló ní òun lẹ́nu ọ̀rọ̀ tó ń lè fi dá lóhùn ìsọ̀rọ̀ ń gbèsì wípé ẹni tó sòyìnbó ńlẹ̀ àná òun náà ní ó túmọ̀ rẹ̀ wípé kí pásítọ̀ yẹn kó nìṣó ńlé ẹjọ́ kó wá túmọ̀ rẹ̀ wípé sóun ṣẹni kí lòun ṣe fún un tó fẹ́ ó rò pé òun lè yí ògo òun mẹ́rẹ̀ ọmọ ológo lòun àti pé ẹni tó bá lógo náà ń pé wò gbogbo ibi tí ọmọ ológo bá sì wà ìbáṣe inú ọjà ìbáṣe offline ìbáṣe online wọ́n máa pé wò ń bẹ́ẹ̀ wípé kò náà gbàdúrà kó ń lógo tóun kán lè wà máa pé wò òun nínú ṣọ́ọ̀ṣì pé kó fi tiẹ̀ ṣe tiẹ̀ kó tẹra mọ́ bíbélì rẹ̀ kó sì kọjú máwọn ọmọ ìjọ rẹ̀ ẹ bá ń ṣí ohun Peller òkè. A pastor go to church and he go to church and be preaching about Jarvis and Peller. He saying na Peller and Jarvis make your children fail JAMB. Let me tell you something. Nobody is forced to watch Peller and Jarvis. Why? See that pastor, we will sue you. Yes, sir, Mr. Prophet, we will sue you because you use our own name too. Collect offering in your church. Yes. I'm a sue pastor here, Ologun. You know why the pastor use our name collects offering in the church? Because that day, all the Gen Z go love the pastor. They go pay a lot of the offering to that church. The offering that the church have not collected before, they will pay because they will be like, oh my God, my pastor too is Peller favorite. I want to pay more offering. Yes, that pastor he wants to build internet worship place. Now they do am. Man, stop it. Stop saying now we make it pikin fail JAMB. Why go to church that kind of thing? No worry now. I don't even know the pastor. Guess what is the name of the pastor? Come and see the pastor. òun náà lẹ́gbọ́n yẹn ó ti fún pásítọ̀ lé sí ọ̀rọ̀ rẹ̀ ó sì lóhun ó gbé lọ ilé ẹjọ́ ṣùgbọ́n àwọn èèyàn lérè ní í ṣe wọ́n láláwàdà ni wọ́n ní ẹ fi Peller lẹ̀ ọmọdé sí lóòótọ́ wípé pásítọ̀ náà tó sọ̀rọ̀ tí wọ́n ṣe bí ọmọdé wọn náà wọra wọn lẹ̀ ó rẹ̀ já kó mẹ́wọ́ ẹja lọ ní ìròyìn tí ó mọ̀ tẹ̀lé ẹja dé inú ìròyìn kan tó ń jà káàkiri gbogbo àwọn èèyàn ló ń gbẹnu sí i wọ́n ní controversy ni níbi tí Cubana chief priest tí máa tẹ̀lé Davido kiri ọmọ Ìgbò ẹ̀ náà ló fà á tán fi ń sọ̀rọ̀ sí Davido lẹ́nujọ́ mẹ́ta wípé ó ti kó Ìgbò mọ́ra jù pé kó sọ́ra rẹ̀ tó fi dáhùn wípé mọ̀mọ́ òun Ìgbò ní pẹ́jẹ́ Ìgbò ló ń rọ̀nù nínú iṣan ọrùn òun gbogbo san ara rẹ̀ kì í ṣe san ọrùn nìkan lọ́rọ̀ kan asáàrí wípé gbogbo wọn náà ń kóra wọn káàkiri pàápàá jùlọ lẹ́nujọ́ mẹ́ta tí àwọn APC ṣe sọ̀míìtì ẹ rántí pé bọ̀dà Wàsíù kwamwan ọ̀nà kọrin bẹ́ẹ̀ ṣùgbọ́n ibẹ̀ náà láti wá rí Davido tó lọ dìmọ̀ bọ̀dà Wàsíù ìyẹn ló ti ẹ̀kọ́kọ́ fẹ́ fa ọ̀wọ̀hù táwọn èèyàn ń sọ wípé bọ̀dà Wàsíù ẹ̀yìn kan náà ni Wizkid ń dìmọ̀ ẹ̀yìn kan náà ni Davido tún wá dìmọ̀ ẹ̀sìn mọ̀ kọ́wọn méjèèjì ògiri mo ní àwọn bóyá náà parí ìjà wọn kò sí bọ̀dà Wàsíù ò jẹ̀bi ṣùgbọ́n ọ̀rọ̀ bọ̀dà Wàsíù kọ́ la wá sọ ọ̀rọ̀ ti chief Cubana priest níbi tó ti kúnlẹ̀ òun lẹ kọ́kọ́ rí tó kúnlẹ̀ fún Shettima ìyẹn under my foot mo ní bóyá ó fẹ́ nu bàtà Shettima nínú lórí ẹsẹ̀ rẹ̀ fúùtù rẹ̀ ṣùgbọ́n lọ́rọ̀ kan wọ́n ní ọmọ Ìgbò wọ́n ní kò yẹ kó rí bẹ́ẹ̀ pé ọmọ Ìgbò rẹ̀ ń dọ̀bálẹ̀ báwo òkì mu ní àbòkí Shettima lẹ́ ń pè lábòkí ẹ mọ́ sọ bẹ́ẹ̀ mọ́ o lọ́rọ̀ kan bọ̀dà Isaac ló wá fọ́gbà yín gan Isaac Fayose òun là mọ́lẹ̀ ni ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu wọn. There is a huge difference between competency and incompetency. There is massive difference between integrity and no integrity. I want to give you an example today. There is a guy called Sheyi Vodi. Vice President was there yesterday to patronize him. He wasn't kneeling down. He wasn't doing anything. He was moving around because he has integrity. He has track record. And there is another video of
Money na water Cubana chief priest. He knelt down like a puppy as Orobo Asibi. He knelt down, bagger on the floor for the same vice president. Because he doesn't have any track record. Who know Cubana chief priest before? Do you know him 7 years ago? How did he get the money? He drives a car of 1.6 billion. He has other one he bought everywhere. How did he make his money? We don't know. That's why you see him leaning down to the power that be. Maybe he's looking for protection. But you see Voji, because he's upright, he's diligent in his way. He stand even at the vice president, they chase him to come and patronize him. I want to tell you today, be diligent in your way. The high and mighty will come to you. Don't be like Money na water. Their fame, their power is for a short time. Because there's no track record for the money. They just come, jump in, Nobody knows him before. So he needs all the protection he can get for the money. So he will not be on. So I want to advise you in life, whatever you do, stay on your track record. Work well. Work diligently. Then you will be a Superman. Then you will not be kneeling down like a puppy dog. Unnecessary eye service. Money na water. Your money no trip me because I don't know the source of your money. But Sheivodi, 3 gbosa for you. bí wọ́n ṣe làwọn èèyàn ń ka ọ̀rọ̀ sí ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà báyìí o wọ́n ti ń wọ̀ ọmọ bọ̀dà Fáyọ̀ṣe lọ́wọ́ òṣùpá àmọ́ wò ó àwọn ọmọ fi wọ́n káàkiri kùrùsẹ́ jẹ́ kó bẹ́ẹ̀ jẹ́ àdọ́dọ̀ àfàtìmọ́ wéláwà ní ọ̀rọ̀ kan tá a sọ lánàá lórí ọ̀rọ̀ àwọn kọ́ńtírì àràbù tó sọ pé wọ́n fún àwọn Nàìjíríà ń wè àwọn mùsùlùmí náà wọ́n ti ń ganu sí máìkì wọ́n lórí bẹ́ẹ̀ o ó ń jọ bẹ́ẹ̀ ni pé wọ́n ti ń mọ ìmọ̀lára wípé àwọn àràbù yìí wọ́n ń gbé àwọn ọmọ ra ni. tábà dọ̀rùn tọ́lọ́wọ́n bá fi ìwà dájọ́ ìbò ní wọ́n tẹ́lẹ̀ jù kódà lábáwá ẹ̀yin onímọ̀ tọ̀ ní kò rọ́ọ̀sì lábáwá tún dájú ẹ̀ lè níwèé ìbò ní lábáwá ilé lábáwá gbogbo lẹ́ẹ̀ntì tẹ́lẹ̀ lábáwá yẹn yẹn ẹ̀ lè débẹ̀ kásán ìdó mọ́bẹ̀ wọ́n lè dànù bẹ́ẹ̀ làwọn àti kakura níjù wọ́n ìta fi rò pé ẹni tó wá láti ìlú kan kò tó mọ̀ lúwa àwọn tí wọ́n á dé ìbò fún yín níwèé ìbòlù ọ̀pá tó fún yín lóhùn jẹ sáwọn ilé ẹ̀ka síbáwùn ni àbí àwọn táǹkà kùránì. ṣùgbọ́n Yorùbá bọ̀ wọ́n ní ẹ̀ń yàgbẹ́ ó ti gbàgbé ẹni tó kó ọwọ́ rẹ̀ sí ìrún o làwọn ọmọ Nàìjíríà bá fọ́n sórí ẹ̀rọ ayélujára náà bá ń fún àfáì ní ìdáhùn ọ̀rọ̀ rẹ̀ wọ́n ní sọ̀rọ̀ ní gbèsè wọ́n ní ìwọ náà òun náà kà sí Lárúbáwá wọ́n lè ti gbàgbé ọ̀rọ̀ tí ìwọ náà sọ lọ́jọ́ sí ni tó sọ tó ní ẹlẹ́sìn rẹ lọ́mọ ìyá rẹ ẹni tó jọmọ ìyá tiẹ̀ gangan tó jẹ́ Yorùbá oníkèé sọmọ ìyá rẹ ò tí ò bá ti ṣe ẹlẹ́sìn rẹ ṣùgbọ́n bí àràbù bá ti jọmọ ẹlẹ́sìn rẹ tí Fúlàní tí ń pa ìran rẹ tó bá jẹ́ ẹlẹ́sìn àti ẹ̀mọ̀ bóyá Fúlàní náà làáfà yìí tó bá jẹ́ ẹlẹ́sìn rẹ ṣùgbọ́n Yorùbá náà ń sọ pé òun lọmọ ìyá rẹ ò rí Yorùbá gẹ́gẹ́ bí ọmọ ìyá rẹ ṣé irú èèyàn bẹ́ẹ̀ gan ò burú ju àràbù tí ò fún yẹn ń wè lọ wọ́n ní the same thing níyìn o àwọn èèyàn wá ń dán lóhùn ní ọmọ Nàìjíríà àwọn ìgbàgbé nǹkan òótọ́ sì ni bó o lò ó ṣe ní recognize ẹni tẹ́ ẹjọ́ dọ́mọ elédè kan tẹ́ ẹjọ́ jẹ́ Yorùbá tẹ́ pera yín Yorùbá tó bá pẹ́ truly Yorùbá ní ọ́ lóòótọ́ tó wá ní aráàta jihadisi ìtumọ̀ ẹ̀ náà ni Boko Haram ẹ̀sìn yín ní í ṣe ẹ̀sìn Islam ní Boko Haram láwọn ń ṣe bó ti jẹ́ pé àwa náà gbà pé wọ́n ń ṣe sódì ni ṣùgbọ́n Kùránì kan náà lẹ́jọ́ ń kà kéwù kan náà lẹ́jọ́ ń kà Allahu Akbar kan náà wọ́n ń ṣe sórí ẹni tó bá fẹ́ pa orí ẹran lọ́jọ́ iléyàlẹ̀ yìí wọ́n ń ṣe é sí ṣùgbọ́n àwọn Boko Haram orí pààyàn náà ń ṣe é sí so ìtumọ̀ ẹ̀ náà ni wípé ẹlẹ́sìn yín ọmọ ìyá rẹ ní ṣùgbọ́n tí ìbá ti ṣe ẹlẹ́sìn rẹ àwọn èèyàn bá fún àáfà ìjẹ wípé ìwọ náà ń bú àràbù kò sẹ́ni tí àràbù ò ní fún yín nìkan yín lẹ gbáràbù sórí ẹ̀yin lẹ̀ ń wò wọ́n gẹ́gẹ́ bíi pé ọ̀dọ̀ wọn náà sọ Kùránì sí kò síbi tán Ọlọ́run ò sọ Kùránì sí èmi tí mo gbà fún mùsùlùmí Yorùbá ju ẹni mùsùlùmí lọ káàkiri gbogbo àgbáyé ìyẹn mùsùlùmí alálàáfíà ni o Yorùbá ló sì fi àlàáfíà àwọn náà fi kún ẹ̀sìn Islam ó dẹ̀ já kó mẹ́jà dọ́dọ̀ ọ̀gá ológun orí omi yìí wọ́n ní ọ̀nà wá pè fún ọmọ Nàìjíríà wípé ẹ wá o ọ̀rọ̀ yìí ti kọjá bọ́n ṣe lérò mo ní kí ló ṣẹlẹ̀ n tó bá mú ọ̀gá ológun sọ̀rọ̀ báyìí wọ́n ní spiritual ní kẹ́ lọ báyìí o wọ́n ní ẹ fi ẹ̀mí tọ́ o ibi tí ọ̀rọ̀ ètò ààbò Nàìjíríà dé mo ní yéé ẹ wo ibi tá a tún já sí lọ́jọ́ wo sì ni Sultan of Sokoto tó jáde tó sọ wípé it will take decades kí wọ́n tó lè rẹ́yìn Boko Haram pé ó máa a decade is 10 years ó dẹ̀ ní decades ó pluralize ẹ̀ ó fi ẹ̀sì sí ó lè jẹ́ 20 years ìyẹn 2 decades ó lè jẹ́ 30 years ìyẹn 3 decades mo nígbà náà ní ọ̀pọ̀lọpọ̀ àwọn agbófinró ọ̀gá wọn ń jáde tán ní ètò ààbò ẹ má fi sí ọwọ́ àwọn nìkan o gbogbo aráàlú ni o
ẹ wá wo ohun tí ọ̀gá ológun yìí náà tún sọ tó lórí omi mu ní bóyá wọ́n ń bá Iyemọja ṣèpàdé ní bàbá ṣe ń go spiritual wípé ẹ̀tọ́ Iyemọja lọ bó sì ń tẹ́ ẹ bá mọ̀ ẹ̀tọ́ lọ spiritual gangan ni ọ̀rọ̀ yóò gbà ọmọ láti wọ̀ ọ́ wọ́n bá sì ti fẹ́ẹ̀lì Nàìjíríà yẹn àwọn olórí wọn máa padà sí orí ẹ̀sìn ni orí ẹ̀sìn náà máa fi ṣe excuse náà máa fi wíwọ́ bí nǹkan kan bá ṣẹlẹ̀ báyìí wọ́n á ní àmúwọ́ Ọlọ́run ni wọ́n ní bẹ́ẹ̀ bá fẹ́ mọ́ jẹ́ kán bá yín kẹ́dùn Nàìjíríà wọ́n ní ẹ go spiritual mo ní Nàìjíríà sì wà nínú orílẹ̀-èdè tí ń lọ ṣọ́ọ̀ṣì jù ẹ wá sì tún dáàrin àwọn pásítọ̀ yìí náà àṣírí wọn tiẹ̀ ń tú pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ lórí ẹ̀rọ ayélujára ní ìsìn wo Ọlọ́run Jésù nìkan ó ní Ọlọ́run ní kó gbàgbọ́ ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà inú ọ̀dọ̀ pásítọ̀ wọn nígbàgbọ́ wọn wà mọ́ bá èrè pásítọ̀ àwọn yẹn sì ń fi ẹ̀rù wọn dẹ́rù bá wọn tán láwọn ń ṣẹ̀sìn ẹ̀rù ni wọ́n ń sìn ẹ̀rù kì í ṣẹ́rù ẹ̀rù. ọ̀rọ̀ ẹja kò mẹ́ẹ̀já dé ọ̀dọ̀ ọba Olúgbọ́n ọ̀forílẹ̀ Ìgbọ́n wọ́n ní wọ́n ganu sí máìkì wọn ní Tinubu káre o àwọn fọwọ́ sí àwọn fẹsẹ̀ sí kí Tinubu ṣe second term mo ní ọ̀sẹ̀balẹ̀ Yorùbá ni wọ́n lọ́balẹ̀ Yorùbá ni àwọn Ìgbò náà ti sọ̀rọ̀ wọ́n ní lọ́yọ̀ state wọ́n rè bá wọn Kérúbù and Séráfù wọ́n rè bọ́n ṣèpàdé pọ̀ ní o mo ní ó dá ẹ bá ń ganu wọn sí máìkì ẹ̀jẹ̀ àgbọ́. I believe in his government, but on the issue of security too, the president needs to improve, and he needs to, energize all the security agencies. Let them come up with a different security architecture that will go in conformity and tackle all the challenges we are facing regarding security. I absolutely believe in his second term until 2031 before he leaves office. So I believe in him. We have said it before that no region, no sector of this country has monopoly of power. So they should allow us to finish our second term. When we finish our 8 years, then he will go back to the north. So I believe in President Bola Ahmed Tinubu. He's a man that believe in him. He's a man that believe in his program, and I'm part of him. Ọ̀gá ọba gan tiẹ̀ tún sọ pé àwa táàmù àwa ẹgbẹ́ ò jẹ́ pé Yorùbá ni àbí ó dà bẹ́ẹ̀ ń tọ́ bìlíìfù nú ẹ̀ náà sọ síta òun ò dá o àti bá yín gbé sí afẹ́fẹ́ ọmọ Yorùbá àtàwọn aráàlú yín náà sì ti rí o gbogbo wa náà kò séyìí tó fẹ́ kí ààrẹ Tinubu ṣubú ṣùgbọ́n táwa ń béèrè lọ́wọ́ wọn náà ni pé òmìnira nísàn kan náà. ó dá o ẹja fi nǹkan kan hàn yín o ó fẹ́ jọ májíìkì lójú mi ṣùgbọ́n kì í ṣe májíìkì o mo ní kí tún lè léyìí o ọmọ anífowó ṣe ọgbọ́n ìpọ̀jù too much wisdom kò sí náà kò sí nǹkan kan ní bọ̀dá ìbárè àbàbá ni o náà bá rè wá kíní screwdriver tó jẹ́ ẹ̀lẹ́tíríkì tí máa ń yí náà bá fi sí abẹ́ blender náà bá ń yí iṣẹ́ tán fi máa wá iná kiri kò sí ná tàbí tán máa wá epo sí generator bóyá gan-an ní àbẹ̀tà pass my neighbor ẹ̀wọ̀ ọgbọ́n tí bàbá ta o too much wisdom ọgbọ́n ò ní pọlọgbọ́n o Nàìjíríà for you. báyìí eléta mọ̀ fi káde gbogbo rẹ̀ ńlẹ̀ lábala lérèfé ká tó máa wọnú àkójọpọ̀ ìròyìn ṣe rí ọ̀rọ̀ ìròyìn tó ní security Nàìjíríà wọ́n ṣe pa àwọn èèyàn tàràbà ó yà ní lẹ́nu ṣùgbọ́n jẹ́ àgbọ̀rọ̀ lẹ́nu ọ̀gá EFCC àti ń retí wọ́n ti pẹ́ wọ́n wá gálọ́ sí máìkì wọ́n ní kán fún ọ lọ́rọ̀ sọ kán gbọ́n láàyè lórí ọ̀rọ̀ VDM ìdí tán ṣe mú VDM wọ́n sọ̀rọ̀ ti tòǹpolò náà ìdí tí àwọn èèyàn ṣe ń pariwo pé kí ló dé ṣe torí pé tòǹpolò lágbára wọ́n sọ oríṣiríṣi nípa àwọn yahoo boys ọ̀làlámù yẹn wá àfimọ́ ní ti VDM torí kò sí ọ̀pọ̀lọpọ̀ ààyè lónìí ẹ máa retí ìyàn lọ́la ẹ bá ń ga ẹnu wọn sí mic lẹ́yìn ìgbà tí Bọ́lá Jídé bá bi wọ́n question tán ká gbọ́rọ̀ directly lẹ́nu oníkàn kó dún pọ́n. I don't know why Nigerians are making mountain out of a molehill. Between the time I assumed office and now, we have opened over 5,000 case files. Over 5,000 case files. The high, the mighty, the mediocre, the low, the poor, the rich. So I don't know why the issue of Vincent, the video, I don't know why it has become a national issue. And I give you a background to it. We received petition, about 4, on that young man. Written against him, and for like 5 months we have been carrying out our criminal investigation without inviting him, knowing the kind of person he is. He's out there, he has followers and all of that, even though, like I said, the law is no respecter of anybody. Now, if we can bring in West governors, ministers, people who are serving, people who are in private sector and public sector, I don't know what is special about anybody that we cannot bring in. So based on that, and when we are through with our criminal investigation and we feel he had questions to answer, we brought him in to answer the questions. And when he got there, we had
legitimate court order to detain him because there was no way we would be through with the interrogation, within a day. But there are so many legs to the investigation, so many legs. And we granted him bail. I directed that they should give him bail the following day. He was given bail. And eventually we released him after some days here. Investigation still continues. I don't want to say much about that. And when we are through with our investigation, if he has a case to answer in court, he will be made to answer case in court. And if he doesn't have a case to answer in court, so be it. But as I'm talking to you now, investigation is still ongoing. There is nothing special about this case. Even though, like you said, he went out and he's talking, even though from both sides of the mouth, he wants to become the FCC friend. At the same time, abusing the FCC. So, see, I don't want to get carried away by all those razzmatazz. He's a young Nigerian who is zealous. I don't have anything against him, but the fact remains, if there's an offense, there's an offense. If there are things for us to investigate, we need to investigate and come to a reasonable conclusion. So that's your last question, but I want to use this opportunity, sir, permit me, to address the issue of Yahoo boys that has become a major issue in Nigeria. There are people often accuse the FCC. There are people who are stealing mega money, and all of you are not seeing them. You are the only people that you can run after. You are ready. It's Yahoo. I want Nigerians to know that we are having crisis on our hands. It's actually a crisis situation. My brother, today, if you travel abroad with your green passport, stand in the queue among so many people, you will discover that by the time you present your green passport, the people will look at you with some reservation. That is if they don't take you aside to carry out special scrutiny on you. That is a national shame that some young Nigerians have caused for us. I go out to interact with my counterparts abroad, to interact with government agencies in the course of tracing money and recovering assets. And there are things that it will be difficult for you to defend. They see these things on social media. Now, having said that, yes, a lot of foreigners come to use the identity of Nigerians. I want to tell Nigerians, this Yahoo thing we are talking about is a crisis. Just 2 days ago, we arrested over 120 Nigerians, young men. People don't believe, these young men don't believe in hard work anymore. Sir, I'm from a state where education is our pride. I'm from a state where the major enterprise we have is education. If you go to the secondary school that I attended now, sir, by 12 noon, the students have left school. In secondary school, you see them in hotels, in groups, trying to scam people. You see secondary school students driving vehicles. Are those the people who want to hand over Nigeria to? Is that the nation we want to build? Now, sir, let me tell you the most dangerous aspect of it. It's not just about Yahoo. Nigerians should know this. These guys, some of them are into banditry. We have evidence. We have proofs to do that. Some of them are into kidnapping. Yes, because when they know they don't see people to scam on time, they kidnap. It is there. It is in the news. People know. This is the work we do. People know. Some of them now, they launder money for the politically exposed persons. So don't just see them as Yahoo boys anymore. The traditional way of stealing money is no longer applicable. When they steal government money in billions now, they give it to all these boys. They open crypto wallet, and they put the money there. From there, the money goes abroad. You can buy a house, you can buy vehicles and buy anything with your Bitcoin. So most of these politically exposed persons now identify these boys. They put them in hotel and they open accounts for them. They share this money among them, they change it to dollar, and they move it abroad. So Nigerians should not just look at us looking, no, it's much more than that. As a matter of fact, there was a 22-year-old boy that we arrested. Within 18 months, we saw a turnover of over 5 billion naira in his account. A young boy has never worked in his life, who has no legitimate means of livelihood. 22 years. Over 5 billion naira within 18 months, a turnover. So we brought him in, and we discovered that the lot of money is for politically exposed people. The matter is under investigation. The guy is in detention in one of our facilities. So ordinarily, you will see him with maybe we have dreadlock. You say it's just a Yahoo boy. Let you leave them. It's just a boy that they are scamming $10. No, sir. It's a major crisis. They use them to steal government money now, mostly. A lot of them commit. A lot of them do ritual killing. They use our Nigerians. Would they say they don't know that? They use all these our young girls. They do ritual killing. If you get to one of my offices, I will mention. If you get to my exhibit room now, you see a black pot that we have there with human hair. One of them that we arrested under his bed, we brought out a black pot with human hair. Forensic evidence has proved that it was human hair. And these are the people Nigerians that say, leave them. As a matter of fact, what they are doing is not just Yahoo. They are also involved in mega cybercrime. So a young boy of 22 that we discovered that he had a turnover of over 5 billion. If you see that in the account of a director, a minister, or a minister, are you not going to cry? Are you not going to shout that this is too much? But we saw it in his own account. Meanwhile, he laundered it on. Ìṣọ̀kan àtòmìnira
ní kẹjẹ́ ká máa lépa tẹ̀síwájú lọ́nà ire àtòhun tó dára. Ìṣọ̀kan àti òmìnira ibi tá a kọ́ àǹtẹ̀mù wá dé nìyẹn. Àti kọ stanza 1, stanza 2, stanza 3 lélẹ̀. Ní kẹjẹ́ ká máa lépa ti sọ̀rọ̀ lórí ìṣọ̀kan àti òmìnira. Torí tí ò bá sí ìṣọ̀kan kò lè sí òmìnira, ẹ mọ́ tanra yín o. Ní kẹjẹ́ ká máa lépa blueprint ẹ̀ nìyẹn. Tẹ̀síwájú fọ̀nà ire àti gbogbo ohun tó dára. Ìṣọ̀kan ká fi mọ̀ sí ọ̀kọ̀ọ̀kan wájọ papọ̀, ọkàn wa ò papọ̀, ẹ má jẹ́ àtànra wa. Lórí ọ̀rọ̀ Yorùbá nìsan ọkàn wa ò papọ̀, fẹ́ máa fi dúdú pé funfun fúnra wa lókù. Ẹ wo ọ̀rọ̀ tí bàbá wa kìíní sọ bí ẹni pé mò ń wo ọkàn wọn ni. Tọ́lá àwọn èèyàn ti bú mi, àwọn èèyàn ti wọ́n sẹ́ndì mẹ́sẹ́ẹ̀jì ọ̀pọ̀lọpọ̀ ló sókò ọ̀rọ̀. Ìwọ ò tí ẹ̀ mọ́jú kínní lọ bó ṣe máa gba òmìnira rẹ̀ tó ń ṣe bí ọmọ pẹ́nu tó ń ṣe kínní kan ṣé àlàáfíà náà wọ́n fi gbòmìnira mu wọ̀n báyìí mo ní ẹ fẹ́ fàlàáfíà gbòmìnira, àlàáfíà náà wọ́n fi gbòmìnira. Ẹ gbọ́rọ̀ bàbá wa Professor Banji Akintoye, ọ̀pọ̀lọpọ̀ ń retí kí bàbá tàkọ̀ ọ̀rọ̀ sí Aláàfin. Ẹ wo bí bàbá ṣe ìyá mi sí abákà yóò dáa fún yín, mo rí ọwọ́ yín nínú mẹ́sẹ̀jì wọ́n láwọn láìkì bí bàbá ṣe sọ̀rọ̀ yẹn. Wọn ò kọ́ ọmọ kékeré l'Aláàfin sáwọn nípa ọjọ́ orí, wọ́n gbà pé bàbá àwọn ni torí ipò bàbá ni wọ́n wà. Ṣé ká mú gbogbo àwọn bá wa nìyẹn tí ìbá ṣe pé ọ̀pọ̀lọpọ̀ wọn ò múra wọn bẹ́ẹ̀. Irú èmi tí mo wá láti wo ní ìsìn wọn kí mọ kan sára báyìí ojoojúmọ́ lẹ kí mọ gbé fólúwo. So nígbà tí ẹ ń tà pé lọ́ba wa tó lọ ranjú mọ́ ẹ̀sìn, ìwọ gbàgbọ́ nú òrìṣà, o gbàgbọ́ nú bíbọ kínní. Torí ẹ̀ kìrìsìtẹ́nì lèmi náà, mi ò gbàgbọ́ nú pé ká mọ̀ bọ òrìṣà kò mí pé kí mọ tẹnu àbùkù bá ń ta bá lọ́rùn bàbá wa. Irọ́ tí ń bá wá fẹ́ even kódà kí n jẹ́ pásítọ̀, kí n má jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, ó jẹ́ pásítọ̀ ni mo yàn láàyò, kò ní ìdí kí n ṣe mọ́ tẹnu àbùkù bá ẹ̀sìn kan. Ọlọ́run tó fààyè gba ẹ̀sìn yẹn kò ní ìdí àwọn agbésórí. Òkè tó bá mọ̀ kó fẹ́ di oníjìhádì torí iṣẹ́ rí action is louder than kíní o, action speak louder than voice. Èmi ò kí ń wo ọ̀rọ̀ ẹnu Olúwo, action ni mo máa ń wò. Torí ẹ̀ ni mo ṣe ń wò pé no, this is not how a king should behave. Action ẹ̀ kò jọ tọba, action àáfà àwọn oníjàgídíjàgan ló ń lò, action àwọn oníjihadis ló ń lò, bọ́n ṣe máa ṣe nìyẹn. So action la máa fi divine kìíní, action ni action. Ìwọ tó gbómìnira náà tó ní ká máa lọ pààyàn kan, Sunday Igboho ràn pé kẹrì pààyàn, ẹ mọ̀ kó bá bàbá Banji Akintoye ò ní kẹrì dàrú. Ẹgbọ́rọ̀ tí wọ́n ní Aláàfin sọ fáwọn action rẹ. Torí ẹ̀ ní ìṣọ̀kan ló sì jẹ́ first bus stop. Àkọ́kọ́ ìgbọ́dọ̀ ní ìṣọ̀kan, action wa gbọ́dọ̀ jọ bára mu. Tí ò bá ti bára mu, tí wọ́n ń rò pé báyìí ni, tèmi náà ń rò pé báyìí ni, ẹnu wa ò lè kọ́. Ẹ wá wo lórí ọ̀rọ̀ Aláàfin àti Ọ̀ọ̀ni, ẹ wo tọ́rọ̀ yẹn tí wá tó tún tú yẹkẹ̀ sí báyìí. Ó ti kúrò lórí ọ̀rọ̀ Aláàfin àti Ọ̀ọ̀ni nìkan báyìí. Àwọn ọba kan náà tún ti ń gbà bí ẹni gbàgbé ọtí. Bẹ́ẹ̀ làwọn tí wọ́n mọ̀rọ̀ gbé náà wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbé ọ̀rọ̀, wọ́n tún ṣe program lórí ẹ̀, lórí bí gbogbo ẹ̀ ó ṣe fọ́jú pọ̀. Ìṣù àtàyàn èèyàn oníkálukú wá ń sọ story. Àní Yorùbá lọ wọ́n bọ̀, wọ́n ní bọ́n fún wèrè lọ́kọ́. Wọn ò pè yàn wèrè o, òwe ni, ó sì níbi tí mò ń lọ. Wọ́n bá fún wèrè lọ́kọ́, kí ni ó ṣe? Wèrè tó ti ya wèrè aláǹgànà, ẹ fún un lọ́kọ́. Kó tó fi sára rẹ̀ yóò kọ́kọ́ fi wálẹ̀, ọ̀dọ̀ ara rẹ̀ yóò sì wálẹ̀ sí. Bí ó bá ti ẹ̀ fi sára rẹ̀ lẹ́sẹ̀, ọ̀dọ̀ ara rẹ̀ ní gbogbo àwọn tí ń sọ story káàkiri, story tí ó gbé wọn, tí ó gbé bí tán ti wá náà máa sọ. Èmi ò rí èèyàn bú lórí ẹ̀, ṣùgbọ́n àwa tá a gbé kínní ẹ wo ohun tí bàbá wa yóò dá fún bàbá wa Akintoye. Iṣẹ́ Yorùbá nation ó sẹ̀mí wọn à ní ìgbà lẹ́yìn wọn, àdúrà ni yóò sì wọlé, ó ti wọlé àṣẹ. Bàbá ti dàgbà lóòótọ́,
ṣùgbọ́n ọlọ́run ó wàá ṣe Yorùbá nation òmìnira ẹni kóyákóyá ní kánmọ́kánmọ́ kí á wàrà sísà yóò tètè ṣe tí yóò tẹ bàbá lọ́wọ́ báyìí inú bàbá ó dùn fúnra wọn náà pé ọlọ́run wípé wò ó àsìkò tó bá wù wọ́n náà sọ fọlọ́run pé ilé ti yá pé ẹbí ní sẹ́rì ibi tó ràn mí lọ́wọ́ dé èyí ni ó jẹ́ òwe bàbá wa ó dé ilé mo fi kí yín káàbọ̀ ibà ròyìn náà ní bá gbé wọn débẹ̀ ìṣọ̀kan bó la sì fẹ́ níṣọ̀kan pẹ̀lú àwọn tí ń sọ sórí àdàmọ̀dì sórí oníkálukú kò sì ṣe lè tẹ́ tí gbọ́ tí ò ní jọ tòótọ́ létí yín èyí tó ti gbà nú etí yín tẹ́lẹ̀ nú ọpọlọ wa tẹ́lẹ̀ wọ́n á fi ti wọn ṣé rí bí ẹnu èèyàn bá dùn tán bá ń sọ sítórì fún yín wọ́n á fi gba òwe lè tó wà nú ọpọlọ yín gbogbo àtayébáyé gbogbo àwọn bàbá sí gbogbo wọn ṣe mistake ni náà fi ń sọ wípé ìfẹ́ lórí irun ẹ wò ó ẹ sáàmù òwòrán mi tèmi ò dayọ̀ èmi mo mọ ọlọ́kọ̀ tí ń wà wá mo sì mọ̀ pé ọlọ́run lọ́lọ́kọ̀ tí ń wà wá mo sì mọ̀ pé ìfẹ́ ni àkọjá òfin ìfẹ́ gangan ló ṣe kókó tí ó mú ìṣọ̀kan wá ọkàn ò ṣe é fi ṣọ̀kan papọ̀ bẹ́ẹ̀ yẹn torí ọ̀tọ̀ ní tó ń rò ọ̀tọ̀ ní tèmi ń rò ṣùgbọ́n a wà tá a bá ti wá dé ìkóríta kan tíbi tá a ti fẹ́ ní ṣọ̀kan ìkóríta ìṣọ̀kan ní tí wọ́n ń rò yẹn wà á wá rò débi wípé kó lè fi jọ tèmi ń rò ká lè fi jọ ro nǹkan kan náà ṣùgbọ́n bá láàjọ wà ní bus stop kan náà tí ẹ̀mí tèmi ti wà ní USA tí ẹ̀mí tiẹ̀ wà ní Canada kò sí ṣọ̀kan wà àlejò lọ́bì kankan náà o ṣùgbọ́n gbogbo bá a ṣe jọ wà ní bus stop kan náà ìyẹn fáwọn tó wà ní bus stop kan náà ni mo ń sọ yìí o kán jọ wà ní bus stop kan náà tó jẹ́ wípé ọ̀tọ̀ ní ọkọ̀ ibi tán fẹ́ wọ̀ ẹjọ́ sán lè jọ débi kan náà ṣe tuntun sọ kẹ́ wà ní bus stop Berger kì í ṣe mọ́tò kan ló wà ní bus stop Berger mọ́tò tí ń lọ Ọ̀yọ́ wà ń bẹ̀ mọ́tò tí ń lọ Ìbàdàn wà mọ́tò tí ń lọ Oǹdó wà ẹjọ́ wà ní bus stop kan náà kò sọ wípé ẹjọ́ ń lọ ibì kan náà ò ìtumọ̀ ẹ̀ ní wípé ìmọ̀ yín ò papọ̀ ìtumọ̀ ẹ̀ ní pé bẹ́ẹ̀ bá ti fi mọ̀ ṣọ̀kan ẹ̀kan jọ wà ní Yorùbá nation ni tí mọ̀ yín ò bá ti papọ̀ títẹ́lẹ̀ ìlọ báyìí títẹ́lẹ̀ ìlọ báyìí kò sí àchíìvù ṣùgbọ́n kódà kájọ wà ní different bus stop kẹ́yìn wà ní bus stop Agége nínú Èkó kémi wà ní Berger kí ìyá wa kan wà ní bus stop Òṣòdì ṣé ẹ mọ̀ pé bus stop ti yàtọ̀ síra ó yàtọ̀ sáwọn tọ́jọ wà bus stop kan náà bus stop ti yàtọ̀ síra wọn bàbá Alájẹ Akíntóyè wà ní Benin Republic bàbá Sunday wà ní Germany Koiki wà ní UK èmi wà ní Tàló àwọn mọ̀mọ́ wa náà wà Yorùbáwùyí wà ní USA Yèyédára wà ní Germany gbogbo kó gbàtà wà tó yàtọ̀ síra wọn kó jìnà sẹ́rí tí èrò ọkàn wa ọ̀rọ̀ ṣọ̀kan náà ni mo ń sọ tó bá jẹ́ pé èrò ọkàn wa náà ni wípé ẹ jẹ́ gbogbo wa pàdé lọ́dọ̀ bàbá Èkìtì ṣé ẹgbẹ́ bọ́ sọ̀bù yàtọ̀ síra wọn wọn bá ti gbéra èmi ń ro pé ọ̀dọ̀ bàbá Èkìtì mo ń lọ Ìdára ń ro pé ọ̀dọ̀ bàbá Èkìtì ní ń lọ Yorùbáwùyí ń ro pé ọ̀dọ̀ bàbá Èkìtì àwọn ọmọ tó dájà mi lẹ̀ irú àpẹẹrẹ wo lèmi tún ṣe ìfẹ́ náà ni èmi náà mọ̀ kí n tó ṣe lápẹẹrẹ á fìfẹ́ bára wa lọ arógún ẹ̀ ṣe àpẹẹrẹ là ń ṣe ṣé àmọ́ pé ibìkan náà lọ́kàn wá wà lọ́wọ́ má jẹ́ kí àpẹẹrẹ kó bá ọlọ́run má jẹ́ ká àpẹẹrẹ kó bá ṣùgbọ́n ṣe àṣàmọ̀ pé ibìkan náà àpẹẹrẹ ní o ó yàtọ̀ sí kéèyàn jọ wà ní bus stop kan náà kí prógráàmù tó ní ìròyìn kékeré ni o ó ti pẹ́ tá a ti ṣe live program kò sáàyè ni mo ti bọnú program inú ìròyìn ni o ẹ má bínú o a mẹ́nu bọnú ìròyìn ní ìsìn ṣé àwọn kan mo ti ṣe example méjì bá àwọn méjì àwọn ẹ̀wọ̀n kan mo ti ṣe àpẹẹrẹ méjì àwọn kan jọ wà bus stop kan náà Berger àwọn bíi mẹ́rin ṣùgbọ́n mọ́tò ọ̀tọ̀ọ̀tọ̀ náà fẹ́ wọ̀ nítorí ọkàn wọn ibi tí wọ́n jọ ń lọ èmi fẹ́ lọ báyàwó ẹ̀ ní Òṣogbo ẹlòmíì fẹ́ lọ bọ́kọ ẹ̀ ńbàdàn ibì kan náà kọ̀ lẹ́jọ́ lọ ibi tí ìṣúra ẹ̀ bá wà lọ́kàn rẹ̀ mọ̀ wá ọ̀rọ̀ ọkàn náà ni mò ń sọ wípé ìṣọ̀kan àtòmìnira bó wa la ṣe fẹ́ ní ṣọ̀kan ẹ wo àwọn mẹ́rin tán wà bus stop kan náà ibi tán ń ro ọ̀tọ̀ọ̀tọ̀ nú ọkàn wọn ẹ wá wo àwọn mẹ́rin míì tá a fi àbí ojú mẹ́rin lọ tá a fi ṣe àpẹẹrẹ tán wà ní different kìí tí ẹ ṣe bus stop nìkan different countries ẹ wá wo ibi tí ọkàn wọn wà ibì kan bá a ṣe ṣe nù o tí ó fi múnádóko
tí ó fi mọ́yán lórí. Bàbá wa Bánjí Akíntóyèmí yóò gùn fún àánú àlàáfíà ọkàn bàbá Sunday Igboho àdúrà là ń gbà fún yín ọkàn wa ó súre fún yín ẹ ní ṣubú dànù láti Ọlọ́run Èdùmàrè ó dẹjá mọ́ owó oníròyìn inú iṣẹ́ tó ní lọ ìwọ̀nba mínítì péréte tara fílẹ̀mù náà ó gùn díẹ̀ ṣùgbọ́n ọ̀rọ̀ ìyànjú ó ṣe kókó lórí ọ̀rọ̀ òmìnira àjọmọ̀ ìgbéra àdébẹ̀ ní ẹjẹ́ àfìfẹ́ sí ó dá o ibà ròyìn náà ni èmi náà ní ibà kéde fún Yorùbá Nation ibà lọ tààràtààrà tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ títọ́ àtòdodo sàn láàrin ajénímú ní pẹ̀kọ̀rọ̀pẹ̀kọ̀rọ̀ ibà rìn gẹ́nìgẹ́nì tíkúmíyàn tíkúyù ń tẹ́ mọ̀ jẹ́ mo ti kóde mo ti gá ní ìṣẹ́ mo fàlùbọ́sà sí mo fi po sí mo fata sí mo fi yọ̀ sí mo fi edé sí mo fi gbé sí gbogbo ń tẹ́ bá mọ̀ jẹ ló wà ń bẹ̀ yá mú tì rẹ̀ ẹ mọ̀ fẹ̀ bá lò ó ẹ ń bá mo fùfú jẹ ẹ mọ̀ jẹ fùfú ní àìpò ibà fùfú èmi náà ní ibà ọ̀pá parada àyà parada ọ̀gá rẹ̀ parada ó dá àyànú abala comment section ibà ọ̀páka ọkọ̀ àwọn òpèké náà rí o ibà sweet 16 ibà lẹ̀ jẹ́lì ibà Petroleum gbogbo nǹkan ẹ bá gbọ́ lórí ètò lórí ìpàdé ọlọ́mọlé ọlọ́mọlú ọlọ́mọ orílẹ̀-èdè ibi tọ́mọdé ti ń mọ wọ́wẹ́ tó ń bá bí àjẹun kí ni ó Petroleum àlẹ̀ jẹ́lì ní àwọn òtẹ́nu àbùkù báyà kankan nǹkan kejì ẹjẹ́ á fi abala lérè ìfẹsẹ́yìn bí ìgbà tẹ̀gún bá fi aṣọ sẹ́yìn òun náà ni abala tá a yọjú lójú window ojú fèrèsé mọ̀mọ́ wa wọ́n gbàkútí sí orí bákò ní wọ́n mọ́ra wọn bẹ́ẹ̀ náà làwọn bàbá wa náà gbé fìlà àṣì àbòsí díẹ̀ àbòsí àwọn olórí yín pàápàá jùlọ àwọn politician ẹ jẹ́ á máa tẹ̀wájú báyìí nínú àwọn àkórí ìròyìn àkọ́kọ́ nú àkórí ìròyìn tòní ṣe ti gbọ́ wọ́n ní JAMB ti pàpà release result ti jáde o wọ́n láwọn kan ò tún rójú ráàyè wá sí nínú àwọn ọmọ kan bóyá wọ́n wà disappointed ni bóyá wọ́n gbọ́ ni bóyá wọ́n ráàyè ni nítorí ìpàjáwìrì tó bá dé bẹ́ẹ̀ náà la tún gbọ́ pé àjọ DSS wọ́n ní wọ́n mú àwọn 22 kan tí wọ́n ní wọ́n lọ́wọ́ nínú bí wọ́n ṣe ṣe àyídáyídá mọ̀dàrú mọ̀gòmọ́gò nínú result UME mo ní àjọ fetíléko àjọ gbọ́ a ṣe lálàyé bẹ́ẹ̀ náà ni a mọ̀ n tó fà kí ló dé tí wọ́n ṣe lọ́ọ́ tọwọ́ bọ result JAMB bàbá kú òǹbẹ́ àjò ti minister for education mọ́ fọ́nrán kan tá a fi hàn yín lánàá kọ́ ní àná náà ní níbi tí àbíjẹta níbi tí àwọn ọmọ WAEC kan àwọn ọmọ tí ń ṣe WAEC tán ti ń ṣe WAEC lálẹ́ tán àtùpà tán torchlight tán fi ń ṣe WAEC lálẹ́ nítorí pé wọ́n tètè kó question paper dé bẹ́ẹ̀ mínísítà ó ti ganu sí máìkì ó ní kò bójú mu gbogbo ohun tó jọmọ́ ọ̀rọ̀ ẹ̀kọ́ lákòópọ̀ á tún tara ṣàṣà àdọ́dọ́ bàbá ọmọ tí wọ́n ló para rẹ̀ yìí bàbá yẹn wá ń gbóhùn sókè ó ní owó tó ń fẹ́ fi rán ọmọ òun ìgbàgbọ́ ní jẹ́ faith lọ sí fásitì ló fi sìnkú rẹ̀ bàbá ọmọbìnrin tó para rẹ̀ torí èsì ìdánwò JAMB sọ̀rọ̀ àmúwá fún yín á sọ̀rọ̀ lórí rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ bá bá wá kó ń bẹ̀ tán bẹ́ẹ̀ náà ni a wà sáré dé inú stúdíò níbi tá a ti mọ̀ tẹkọ̀ létí sí ọ̀dọ̀ ìkan náà àwọn bíṣọ̀bù Nàìjíríà táwọn èèyàn rò wípé ó yẹ káwọn náà tiẹ̀ lè ṣe pópó ìyẹn Bishop Kukah níbi tán ti ṣàkàwé ọ̀rọ̀ tán fi na ààrẹ Tinubu lẹ́gba ẹni sí àwò ìbéèrè tí ìdíjà ọ̀nà bí wọ́n wípé bàbá kí ló dé tí kò tí ì kan aláwọ̀ dúdú ó yẹ kí aláwọ̀ dúdú náà ti jẹ póòpù kí ló ṣẹlẹ̀ gangan bàbá bá tẹnubọ̀rọ̀ wípé kò rí báhùn nígbà tí ìṣòṣèlú tí ìṣì ṣe ibi tẹ́yàn ti mọ́ claim right ẹ̀ pé èmi ló kàn bí ti Nàìjíríà bí tààrẹ Tinubu bí àwọn olóṣèlú àwọn èèyàn bá kígbe pé bàbá ṣe ní ààrẹ Tinubu sínú tẹ́lẹ̀ ni wọ́n ní rárá wọn ní kì í ṣe páwọn ní ààrẹ Tinubu sínú ṣùgbọ́n ọ̀rọ̀ ló mọ́rọ̀ wá mo ní ó dá ọ̀rọ̀ ló fa mo kó mo rò á tẹ fọ́nrán wọn sí nílé agbára á ṣe àlàyé lórí ẹ̀ àti pé kí ló dé tí pope ṣe kan black man à ń bọ̀ ń bẹ̀ wọ́n ṣàlàyé ọ̀rọ̀ fún wa bá kó ń bẹ̀ á mú fọ́nrán àwọn arákùnrin yìí ọmọkùnrin tí ń líìdì wọn kiri protest ni ó tún ti líìdì wọn lọ sí USA embassy lórí ọ̀rọ̀ Mele Kyari mo ló dáa bẹ́ẹ̀ mo ní ṣe pé wọ́n ránṣẹ́ ṣé kò wà political motivated ṣé wọ́n ń jàgà agbára ni kí ló mú àwọn yúùtù serious báyìí àbí àsìkò ti tó táwọn yúùtù ó mọ̀ gbóhùn sókè tán mọ̀ gbóhùn sáfẹ́fẹ́ wọ́n ló ń jọ bí ẹni pé àsìkò ti tó ni wọ́n ní òjìji Mele Kyari ni wọ́n ń wá kiri gbogbo ibi tí nẹ́tíwọ̀kì ẹ̀ bá yà sí wọ́n tún ti dé US embassy wọ́n ní gbogbo embassy náà ti fẹ́ lọ bà ayé rẹ̀ jẹ́ wípé bí ò bá jẹ́jọ́ adúrò mo tiẹ̀ tí ń sọ yún lọ láyá tún ti fi nǹkan kan hàn mí ní ìsìn lórí fóònù wípé wọ́n ní rìfáínẹ́rì Warri kan ti Warri wọ́n náà wọ́n ti tìpa wọ́n sì ti announce àwọn èèyàn wọ́n á wò pé ládùúrú iye owó tẹ́lẹ̀ náà
ẹ ti announce ẹ ti ti pa ó di dandan kí ìjọba náà kàn ran àwọn youth lọ́wọ́ o láti tètè probe Mele Kyari o n tó ṣe fún Nàìjíríà ó fi Nàìjíríà sí stand still ni fún bí ọdún mẹ́jọ ó jọ ọdún mẹ́jọ lọ ó bá Buhari ṣe ó tún bá ààrẹ Tinubu ṣe Mele Kyari wọ́n ní ẹyẹ lọ́wọ́ wo ẹyẹ lẹ́sẹ̀ wo ẹyẹ nínú wo ẹ tún fún rẹ̀ désàlẹ̀ kòkò tẹ́ẹ̀fì mọ gbogbo tó kówó lọ gbogbo owó àwọn ọmọ Nàìjíríà pé àwọn expect kí lè gbìmọ̀ asòfin náà fọwọ́ sí àwò bá ṣe kọ́ wọ́n rìn lọ sí USA Embassy Nàìjíríà àti gbogbo tán sọ fún wọn bẹ́ẹ̀ bóyá wọn yóò wà gbọ́ bóyá wọ́n máa bá wọn mú àwọn ará bíi ilẹ̀ ara àjìyà tó yẹ káwọn politician àtàwọn olórí Nàìjíríà tó ń sowó òlù mọ́kùnmọ́kù ara àjìyà tó yẹ káwọn jẹnu torí gbogbo ọkàn wọn ni pé tọ́wọ́n bá ti kó báyìí mọ́ sí London ìlọ ìlú òyìnbó bọ́n ó sì rí mọ́ gbafẹ́ rí mọ́ ṣe fàájì náà mọ́ ń wá kán mọ́ bá wa lé wọn padà kan dúnú ìyà àtìṣẹ́ yìí owó táwọn èèyàn owó bójí ojí mi owó orí àwọn èèyàn tán kó jẹ kàn náà ná sínú ẹkọ́nọ́mì tí ó dà yìí kó tètè pòórá lọ́wọ́ wọn torí wọ́n ṣe iṣẹ́ ìbàjẹ́ kì í ṣe ní kékeré àmọ́ bẹ́ẹ̀ àmú fún rẹ̀ wá fún yín lónìí náà ni kò ní dọ́là bábá kó ń bẹ́ẹ̀ á dé ọ̀dọ̀ ọmọ kékeré kan tí àwọn ajínigbé jí gbé ní Kogi mo ní sọ́tún jí ọmọ kékeré gbé ni mo rò wípé ọba nìkan ọba ni mo gbọ́ wọn náà tí ìfọba yẹn lẹ̀ o wọn ti ń lọ bí ọ̀sẹ̀ bíi méjì sí mẹ́ta ní ìsìn wọn ti fi ọba Kogi yẹn lẹ̀ o tọ́nà ń béèrè 100 million àti ìgbọ́ kámọ̀sọ̀pọ̀ wọn ti filẹ̀ àti ìgbọ́ pé wọ́n fi ilẹ̀ o wọ́n sá lè fi ilẹ̀ kámọ́mọ́ odidi ọba ọmọ kékeré sáà ni ó ganu sí máìkì o torí kó yọ àwọn òbí rẹ̀ náà sanwó torí wọ́n bí bó ló ṣe jáde bó làwọn òbí rẹ̀ ṣe sanwó kí lọ̀rọ̀ tí wọ́n ń sọ létí rẹ̀ àwọn wo gan-an ni bó ṣe rí wọn sí ìrínisí nìṣeni lọ́jọ́ ìrínisí wọn wọ́n ní bó ló ṣe rí wọn sí kí ni ìrínisí wọn bó náà jọ èdè wọn náà sọ ìbò náà kó yín lọ sóò lè rántí wọ́n bí ọmọ in question òun náà dáhùn lọ́mọ kékeré sọmọ yìí ò ní mo fẹ́ sọ́lé ìbò trauma sí ò ní báyìí ọmọ kékeré ajínigbé jígbé ìlú náà gbà lọ́wọ́ àwọn òbí rẹ̀ yóò ganu sí máìkì bẹ́ẹ̀ náà ni á dé ọ̀dọ̀ ìkànnú àwọn ọmọlẹ́gbẹ̀mọ aṣòfin tó ti Kogi wá òun náà ganu sí máìkì ó sọ ń pa rẹ̀ dáadáa abẹnugan náà nínú stúdíò lónìí náà ni onídọ́là ọba bá pò ń bẹ̀ tán á sọ̀rọ̀ nípa àwọn tí wọ́n ní wọ́n ń fi ìhòòhò àwọn ọmọ Nàìjíríà wọ́n fi ń hàntì wọn ẹ kìlọ̀ fáwọn ọmọ yìí o àwọn ọmọ yìí tán láwọn ní boyfriend ní girlfriend táyà tí ìmọ̀ tán máa dì lọ́jọ́ ọ̀la ṣùgbọ́n tán sẹ́ndì ìhòòhò wọ́n máa pè kíní yẹn ní fóònù ìbálòpọ̀ wọn ò fẹ́ pè léèbù ìbálòpọ̀ orí ẹ̀rọ àgbéká kì í sọmọdé nìkan ni wọ́n ṣe àwọn àgbàlagbà náà wọ́n ṣe àwọn pàápàá jùlọ àwọn tó máa láwọn wà ní long relationship distant relationship bẹ́ẹ̀ náà ni ọkọ tí bóyá ọkọ tó wà nílùú òyìnbó tíyàwó wà Nàìjíríà tó máa fi bára wọn lájọṣepọ̀ nìyẹn kò dá nǹkan kan àní kò tí ì ṣe yín rí ni a ti sọ̀rọ̀ ń pa rẹ̀ rí tẹ́ ẹ máa mọ́ ro nǹkan kan lọ́kàn yín tẹ́ ẹ bá sì máa tan fóònù yín báyìí advert kìíní yẹn náà máa gbé wá ẹ wà ní bó ni wọ́n ṣe ń gbọ́ ọ̀pọ̀lọpọ̀ discussion yín tẹ́ ń sọ àti nínú ìyẹ̀wò yín gbogbo ẹ̀nà máa ń gbọ́nú fóònù ẹni kìí ṣe èèyàn ní gbọ́ rọ́bọ̀tì àbí wùsùẹ̀bà tí bá ń gbọ́ AI wà nínú fóònù wọ́n ti calculate ẹ̀ bẹ́ẹ̀ torí wọ́n máa fẹ́ fi ṣe leverage lórí wọ́n máa fẹ́ fi ṣe promotional leverage wọ́n máa fẹ́ fi ṣe gbogbo àwọn kìíní tẹ́ wọ́n tẹ̀ka sí pé yes I accept wọ́n máa ní access mic access kìíní kan wọ́n access picture yín wọ́n access àwọn fídíò yín torí ẹ̀ tẹ́ ẹ bá lọ sórí ẹ̀rọ ayélujára ní ìsìn tẹ́ ẹ lọ search fún nǹkan kan lórí Google tẹ́ ẹ bá máa fi bọ́ sórí Facebook tàbí orí Twitter tàbí orí YouTube gan advert kìíní yẹn náà máa gbé wá sọ́dọ̀ yín so ẹ ṣọ́ra yín á sọ̀rọ̀ púpọ̀ lórí ẹ o wọ́n ń dúró de àwọn ọmọ nígbà tó bá ti soríire ó nìkan báyìí báńkà ni ṣùgbọ́n nígbà tó wà ní kékeré bí ìgbà tó wà ní ọ̀dọ́ kékeré kì í ṣe adulthood kìíní ọ̀dọ́ ìgbà téèyàn bá wà ní ọmọ 14-15 years lòun náà à ń bọ̀ ń bẹ́ẹ̀ á sọ pọ̀ lọ́rọ̀ á fi advice ara wa ìgbà ìmọ̀ wọ́n wá ń lò wọ́n fi ń gba owó lọ́wọ́ wọn ní ìsìn ó wá sì ti fi sórí ẹ̀rọ ayélujára ó ní mọ bí tí wàá ti mọ kò síbi tó ti lè rí à ń bọ̀ ń bẹ́ẹ̀ lónìí náà ni kò ní dọ́là bá kó ń bẹ̀ tán á jẹ́ yín lábọ̀ lórí ìkànnú àwọn tán escape ní ọgbà ẹ̀wọ̀n oúnjẹ bẹ́ẹ̀ ni pé wọ́n ní ọwọ́ ìjọba àpapọ̀ tún ti bà wọ́n padà ọgbà ẹ̀wọ̀n ní Iléṣà wọ́n ní wọ́n rí èèyàn ṣòfófó wípé ẹ wá owó ti dádúgbò mo ní
tó fẹ́ gba 5 million ni láwọn kan bá ń bú wípé akóbáni ni torí owó ó ṣòfófó mo ní àṣẹ ẹ̀mẹsẹ̀ tẹ́ni tó sápò ní kiri ṣe wọ́n wọ́n ló pààyàn ni náà bá ní kó lè ṣòfófó rẹ̀ mo ní ó bá sì tún gbowó nídìí òfófó tó ṣe ó whistleblow ni ó sì tún rówó gbà mo ní ṣé 5 million wà nílẹ̀ tán mọ́ fún wọn sá à ń bọ̀ ń bẹ̀ bóyá ó ṣe ń tó dáa bóyá ń tó dáa kọ́ ló ṣe lónìí náà ni àjọ mẹ́nubà bá a bá kó ń bẹ̀ tán á sáré dé Taraba mo ní ọ̀rọ̀ ti bẹ́yìn yọ ń Taraba o wọ́n náà ń ṣe mass burial mo ní àwọn mélòó ló kú àwọn olópa wọn náà àwọn Fúlàní àwọn afurasí Fúlàní darandaran mo ní ṣe wọ́n ti ṣèpàdé alálàáfíà wọ́n ní wọ́n fi tàn wọ́n ní o wọ́n ní pàdé alálàáfíà yìí náà làwọn ará oko àwọn ará àbà gbọ́ wípé ó dáa o àwọn èèyàn àwọn tẹ́ ẹ ti pa àwọn fi yín fọ́lọ́run àwọn fi yín lé Ọlọ́run lọ́wọ́ o ṣùgbọ́n nígbà tẹ́ ẹ ti ní kàn ṣèpàdé alálàáfíà wọ́n ṣe ní Plateau wọ́n ṣe ní Benue wọ́n ṣe ní Taraba náà yín bá ní ó dáa o nígbà tẹ́ ẹ sì tilẹ̀ ti gbọ́ ẹ̀ nípa wá mọ́ àbí wọ́n ní yes ẹ mọ́ bọ̀ lábà wọ́n náà dábàá lọ́jọ́ Friday báyìí mọ́júmọ́ sátidé wọ́n àti ẹ̀jẹ̀ kátẹ́gùn fẹ́ sílẹ̀ wọ́n sì pa wọ́n bíbọn ṣe ń dún takòtakò náà ń yọ̀dà nínú àkọ̀ náà fi ń bẹ́ wọ́n náà sì pa àwọn èèyàn nígbà tá a fi mọ́ sa ìròyìn jọ lóòótọ́ wọ́n náà sì ń wá àwọn bodies kan nígbà tá a fi máa ṣàròyìn jọ a ti ka 40 ṣùgbọ́n kan nínú wọn tó jẹ́ abẹnugan náà bóyá ọmọlẹ́gbìmọ̀ asòfin tí ẹ̀ ní àjọgbọ́ òun náà sọ̀rọ̀ ó nígbà táwọn ò fi kàtọ̀dọ̀ àwọn ní 20 náà sí ìrèká àmọ́ náà lójú bẹ́ẹ̀ lọ ẹ mọ́ tún ṣe mọ̀gòmọ́gó lórí ọ̀rọ̀ nọ́mbà wọ́n pààyàn ìṣe 20 ìṣe wọ́n bá sin èèyàn 20 náà pọ̀ ní ìsìn mass burial náà kódà kò jẹ́ èèyàn 10 náà kó pọ̀ náà bẹ́ẹ̀ sin pọ̀ mass burial náà ní kí ló dé tẹ́mi èèyàn ò jọyín lójú Nàìjíríà báyìí ládùúrú bọ́n ṣe pa àwọn èèyàn tó àwọn Fúlàní sì tún fọwọ́ lálẹ̀ fún yín ẹ̀yin sì tún ṣèpàdé alálàáfíà pẹ̀lú àwọn àgbẹ̀ ìkà ní ẹ̀yin lẹ pa wọ́n kì í sàn Fúlàní à ń bọ̀ mbẹ́ a sọ púpọ̀ lórí ọ̀rọ̀ náà bá a bá wá kó ń bẹ̀ tán àmọ̀ wọnú abala tí ó mọ̀ kàn àníri yìí wà lọ nù àkórí ìròyìn abala sánáwọlé níbi tá a ti mọ̀ ṣe pọ̀ ẹ̀ṣẹ̀ cheese ẹ̀ṣẹ̀ Mushin kẹwàá dẹ̀ǹgẹ̀ post sí kámẹ́rà mo ti tan fíláàṣì mi ò ẹ̀yin ìyá mi bàbá màmá mi àná ń súdà ẹ bọ́ síwájú kí n rin dáadáa ó yá o bàbá mi adébẹ̀rẹ̀ yìí náà fẹ́ yà ó dá ẹjọ́ yìí wọn sọkùnrin sì kù ó dá ẹ̀yin náà ẹlẹ́sìn bẹ́ẹ̀ ẹ ṣe fìlà yín dáadáa ẹ mọ́ fi díyàn lójú o ẹ mọ́ fọwọ́ kọ́ anybody lọ́rùn ìyàwó mi gbogbo wọn bàbá mi adébẹ̀rẹ̀ wọn bẹ̀ yín ga o wọn fẹjọ́ yín sùn làláùsà o pàkà yọ̀dà fún ayọ̀ ìyá kò ní yẹ ẹlẹ́wọ̀n nínú agbára sáréwọlé tòní alákọ̀ọ́kọ́ ń bẹ́ẹ̀ jẹ́ adáàbòjá o lórí ọ̀rọ̀ ti ilé 753 Emefiele tán forfeit tán sọ wípé ìjọba ti gbà wọ́n ti hand over fún ìjọba sì ti pinnu wọ́n ní ìpinnu làwọn ṣe o wọ́n láwọn ò tí ì fi memorandum síta o pé ibi tẹ́ ti mọ̀ rírà rí o wọ́n ní tán bá gbà yín àwọn ò sì tí ì sọ báwọn ṣe fẹ́ auction rẹ̀ àwọn ò sì tí ì sọ wọ́n láwọn kàn ṣe ìpinnu wípé àwọn low income earners àtàwọn middle income earners làwọn fẹ́ tà fún àwọn ò tí ì sọ pé kẹ́ ẹ gba orí ẹ̀rọ ayélujára kankan lọ o àwọn ò tí ì sọ pé kẹ́ ẹ rè báyàn kan o ẹ mọ́ gba ministry kankan lọ o ẹ mọ́ lọ ministry of housing o ẹ mọ́ rè mọ́ ṣe ìdákọ́ńkọ́ bẹ́ẹ̀ ṣe mọ́ ṣe connection mú mọ́ èèyàn wọ́n láwọn ò ní fi ṣe o wọ́n ní gbogbo ọmọ Nàìjíríà ní ó rí nígbà táwọn bá fẹ́ ṣe o àwọn ò tí ì sọ bí tẹ́ lọ o tẹ́ ẹ̀ ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́ nítorí pé ẹ ti rí wípé minister of housing náà hand over fún rally round the minister of housing pé minister of housing gan ò ní fẹ́ tẹ́ o nítorí tó mú kí chairman EFCC tí ò gbà káwọn ẹbí òun rally round òun lọ́jọ́ sí wọ́n fẹnu ara wọn sọ nígbà táwọn ṣe auction àwọn tó mọ̀ wọ́n àwọn brọ́dá yìí lọ wọ́n pè wọ́n wípé èmi náà fẹ́ ra mọ́tò kan náà àwọn mọ́tò tẹ́ fẹ́ auction yẹn chairman chairman EFCC wọ́n náà yà sọ fún wọn wípé ẹ̀rì tó lórí ìlà báwọn ọmọ Nàìjíríà yòókù ṣètò ẹ mọ́ fi ṣe mú mọ́ èèyàn ẹ mọ́ kó bá mi gbogbo ẹ mọ́ ti minister of housing sí tí ò mọ̀ ń parẹ́ o kò invite yín kò lóun ló ń fẹ́ ta òun ṣàṣojú federal government ní o òun sì kọ́ ní ó lù ń gbàǹjo wọ́n ní ẹ mọ́rẹ̀ ìfowó yín jógèlèdè o torí wọ́n ní ẹ̀yin náà ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà náà gbogbo ọ̀nà short cut lẹ̀ mọ́ fẹ́ gbà bẹ́ẹ̀ ni ní báyẹn jẹ́ bí ọ̀dọ̀
mínísítà fún interior mínísítà Olúbùnmi Òjò Túnjí òun náà garun sí máìkì bó ti jẹ́ pé ó dọ́gbọ́n bínú díẹ̀ lórí ọ̀rọ̀ bí àwọn èèyàn ṣe ń wọ Nàìjíríà láì gba visa mú ní so possible ni àyàbájá mi lè kàn pé ọ̀gá mi bò lẹ́sẹ̀ mọ́ sọ̀rọ̀ wọn ju kámẹ́rà àwọn èèyàn ń wọlé náà ṣe bí àwọn ECOWAS àwọn ọmọ Ghana ń wọlé wọn gba visa mú nígbà bá gba visa ìyẹn ò sọ pé kán mọ́ yẹ̀ wọn wo ìwé wọn wò kán mọ́ lu passport wọn lè wọ́n gba visa lóòótọ́ ṣùgbọ́n tí Olúbùnmi sọ ni pé àwọn èèyàn kan ń wọlé láì gbàwé ìrìnnà àti visa o àti kinní kan tó ń pè ní ṣe travel card ni àbí arrival card wọ́n ń pè lóko kan yóò sá sọ toró bínú díẹ̀ mo ní kó mọ́ fi gbogbo rẹ̀ bínú kó fi yèdè inú ṣùgbọ́n ṣé gbogbo àwọn country tó yí wa ká náà ní ECOWAS ni kì í ṣe wọn irú eurozone Schengen zone táwa wà ní ìsìn kì í ṣe gbogbo àwọn countries tó wà ní Euro ló lè wọ eurozone bẹ́ẹ̀ wọ́n gba visa wọlé àwọn tí ò bá ti sí lára Schengen country wọ́n máa gba visa wọlé ni pé wà ní Europe sáà ní UK wà kò sì sí lára Schengen country bó ti jẹ́ pé wọ́n ti padà sí EU ní ìsìn wọ́n máa gba visa wọlé ni bó ti jẹ́ pé yóò simple fún wọn láti lè gba visa so nídìí èyí Nàìjíríà náà àwọn tó bá jọ jẹ́ ECOWAS ṣùgbọ́n yẹn ò sọ pé kán mọ́ yẹ ìwé wọn wò bẹ́ẹ̀ náà ni mínísítà sọ wọ́n náà ti ṣe e-gate àwọn ti ṣe e-passport wọ́n náà ti ṣe e-gate àwọn ti ṣe e-visa wọ́n ní kí gbogbo èèyàn tó ń wọ Nàìjíríà wọ́n gbọ́dọ̀ rẹ̀jísítà wọ́n gbọ́dọ̀ mọ̀ wọ́n gbọ́dọ̀ ní database wọn kì í kàn ṣe pé torí pé kìíní kan ó kàn mọ́ wọlé pé gbogbo àwọn tó sì ti wá kúrò ní ECOWAS pé wọ́n mọ̀ gba visa wọlé o tẹ́lẹ̀ ní Nìjẹ́ ò kì í gba visa wọlé pé wọ́n mọ̀ gba visa fún ní ẹ̀rẹ́ ti bọ́dà abẹ̀ pa fún bí ọdún méjì náà kan tó ronú tán sí lórí ẹ̀ kí lẹ lérò ẹ bá ń tẹ̀sí ilé agbẹ̀rẹ̀ jẹ́ agbọ̀rọ̀ lẹ́nu mínísítà Olúbùnmi. Their collaboration has opened ways in terms of security at the airport. Is it the e-border solution? Is it the e-gate solution? The APIS solution? And so many other national security solutions we've been able to do together. Now we have moved to another phase and a higher phase of collaboration, which is the issue of the e-visa, the landing and exit card. A lot of people come to Nigeria without visa, and airlines pick them. It is not, with due respect, I don't want to be harsh, but it is not the right thing to do. But we will start with the support of NCA to implement the law. ó rẹ káàbọ̀ padà ẹja sáré dé Èkó wọ́n ní ìmọ́tótó borí àrùn mọ́lẹ̀ o ìmọ́tótó Èkó ti wá di dandan báyìí everywhere ní Ministry of Environment tán káàkiri báyìí láti tún Èkó ṣe nítorí inú ń bí wọn bá ṣe ń sọ pé Èkó dọ̀tí Èkó rùn wọ́n lè kó rùn mo ní ó dáa ní pẹ̀lú ìrànlọ́wọ́ iléeṣẹ́ ológun orí omi ìyẹn Navy wọ́n ní afẹ́fẹ́ ìmọ́tótó wọ́n ló ti ń fẹ́ dé gbogbo àgbègbè ní Àpápá wọ́n lápapá náà ti bẹ̀rẹ̀ mo ní àwọn Navy náà pọ̀ lápapá omi sì súnmọ́ Àpápá wọ́n ní àwọn ẹ̀mí àìrí kọ́ ló ń da ìdọ̀tí sékòó wọ́n láwọn èèyàn náà ní o Àpápá dọ̀tí o Àpápá ẹ bá tiẹ̀ wá gba Àpápá lọ sí gbogbo à ń lọ Ajégúnlẹ̀ ẹ wá gbàjá sí gbogbo à ń lọ Bádíyà kẹ mọ́ bọ̀ ní 7up Amukoko Amukoko dọ̀tí ó dọ̀tí wọn mọ orúkọ kò tán mú mẹ́ wọn mọ orúkọ yẹn ṣe wá gbọ́n wọn pé Bádíyà àwọn Kwara ló pọ̀ jù ń Bádíyà bẹ́ẹ̀ ṣe wá dọ̀tí tó yẹn àbí kò dọ̀tí mọ́ ó ti pẹ́ gbogbo táìmù tí mò ń sọ yìí o táìmù tán ń ṣe fídíò dídò 7up táàrí mọ́ ya 3 orange men àwa là ń ṣiṣẹ́ yẹn gbà yẹn 7up 3 orange men bánà rẹ̀ ní o aṣọ rẹ̀ ní o mo mọ̀ rántí o Nàìjíríà kí la tún ṣe lẹ́yìn fídíò dídò 3 orange men fídíò dídò the difference is clear kan náà tún wá ń gbà náà gbogbo ẹ̀sà lásàmọ̀ ṣe pọ̀ ń gbà náà ọ̀gá mi ni wọ́n gba contract wọn ká tó wá bọ́ sí ọ̀dọ̀ road safety àwa la kọ́kọ́ print plate number fún road safety kó tó di pé road safety wá ń print ẹ̀ fúnra wọn gbé síta mọ́ wọ́n kọ́kọ́ ń gbé fún contractor ń gbà náà nígbà tí nọ́mbà tuntun kọ́kọ́ dé ó dá ibà ń tẹ̀sílẹ̀ abẹ́rẹ́ já wò bí Ministry of Environment wọ́n ṣe kọ̀wọ́rí pẹ̀lú àwọn Navy tí wọ́n sì tán tún gbogbo abẹ́ bíríìjì Àpápá wọ́n tún ṣe wọ́n lé àwọn mẹkáníìkì ibẹ̀ dànù mo ní so dé akẹ́ lé wọn dànù wọ́n ní bọ́n wọn bá lé wọn dànù wọ́n ti kìlọ̀ fún wọn wọ́n náà fún wọn ní deadline
wọ́n sì fún wọn ní guideline wọ́n ní gbogbo ẹ̀ṣẹ̀ wá line báyẹn wọ́n ní kó lè lójútùú náà ni wọ́n ní guideline là ń kọ́ fún wọn wípé ẹ máa lò síbí báyìí ní kẹ́ ẹ ṣe lò ẹ tún bí ṣe ẹ má kórin jọ síbì kan ẹ má jẹ́ kí ọ́ìlì dúdú kó ba wo bí jẹ́ omi tó regún síbì ẹ̀yin náà ẹ tú ẹ má retí pé ìjọba ni ó wàá ṣe wọ́n ní wọn gbọ́ ni wọ́n ṣe wá fún wọn deadline pé ẹ kó òǹbí ó dẹ́ bá tẹ̀sí ilé agbẹ́rẹ́ jágbọ́ rẹ̀ nù. We've met with them and we've spoken to them. We've given them deadlines on things to do and things not to do. We will be back here to inspect and to check for compliance. There are some of these areas around this Apapa is appalling, So I think it's just for us to continue to reorientate the general public on the need to be clean. And once a place is clean, organized, then security can be, better coordinated. Under this Marine Beach Bridge, we intend to convert this place to a central bus station, which we're already in talks with the federal government, Federal Ministry of Works, and also Lamata. We'll be planting trees and beautifying the area to make sure that we have a cleaner environment. ó lẹ káàbọ̀ padà ẹjẹ́ asáré dé Delta ọ níbi tí ọwọ́ ti ba àwọn ajínigbé kan ó tán sọ wípé ìbọn onígi làwọn eléyìí tí ń lò àti igi tó fi ń da màálù wọ́n kó méjèèjì pọ̀ wọ́n lòun náà fi ń ṣẹ̀rùbà wọ́n mo ní láì ṣe gómìnà ṣẹ̀rùbà wọ́n ní wọ́n ṣẹ̀rùbà àwọn kan wọ́n mú ọmọbìnrin kan náà tó náà sọ̀rọ̀ sókè àwọn ọlọ́pàá bí léèrè mo sọ fún yín pé PRO ọlọ́pàá Delta ó ń ṣiṣẹ́ ribiribi Bright ó ń ṣiṣẹ́ ribiribi ó béèrè ọ̀rọ̀ ó fọ̀rọ̀ ṣe àkàwé ọ̀rọ̀ pẹ̀lú arábìnrin yẹn tí ọlọ́orí kó yọ àkóhùn bóyá náà san bóyá àwọn òbí rẹ̀ àwọn ẹbí rẹ̀ san ransom ni ó ní Fúlàní ni án àgbọ̀ ẹ bá ń tẹ̀sí ilé agbára ẹjẹ́ àgbọ̀. And this is Delta State Police Command. The lady friend once said that the Delta State policemen don't do because we do our due diligence when it comes to stop and search. This woody gun you see was part of what was used to get 4 million naira ransom was collected. Having spent 4 days with them in their custody. Having collected this ransom, shared it among themselves. The balance of 3 million naira that will be shared among these 4 suspects, we intercepted them in the course of stop and search. And when they were searched, we recovered this money from them. And investigation further revealed that they were the ones who kidnapped the lady that we'll be hearing from shortly. Auntie, you recognize this gun when I will? Yes, sir. Was this part of what they used when they come carry you that day? Yes, sir. Okay, they came into your compound or they saw you along the road? They came into my compound. I'm seeing injury on your forehead. Were they the one that gave you that injury? Yes, sir. What did they give you that injury? One long wood that they used to flog cows. That they used to flog cows. These people who hold you, what do they look like? They identified as Fulanis that escort cows. One of them said he used to be a Boko Haram member. That was what he said? Yes. Okay, we just did what we call identification parade and you identified some of the suspects. Is that true? Yes, sir. How many of them did you identify? 4. 4. How many people the display give you when you pick that 4? There were about 6 or 8. Okay. I think there are about 8 because I also witnessed that. Because what we do is that we'll be very sure that she knows what she's saying. We'll miss the suspects alongside other suspects. So how many days did they keep you in their captivity? 3 nights. 3 nights. Okay, so after una give how much they collected from una? 4 million naira. 4 million naira. Okay, so having collected this money, that was when they allowed her to go. We will be interviewing some of the suspects because not all of them can speak English fluently. But we want to interview one of them so that we can also hear from them. Oh yeah, turn your back. You know this one? What do you mean this? Yeah, Iche. Huh? Iche. What do you call her? Iche. Okay, now una carry the girl that day. Okay, how much una carry that day? How much una collect before una release the girl? How much money una collect? No, how much you collect? Na 4 million. 4 million. Okay. Now some of the money be this? Yes. Yes or no? Now some of the money be this? Yes, no. Yes, no money, na small money. Now the small money will remain be this? Okay, bar English. Bar English, also. Okay, no problem. You are from where? Where you come from? Na Yobe State. Yobe State? Yes. Okay. You are from where? Taraba. You are from where? You? Kano. Okay. So, your second son na 4 million una collect.
Okay, you buy English at all. Okay. Okay. How much una collect? Na 4 million. 4 million. Yes. How much remain when how they take cash una? Na for motor for checking point. For checking point? Yes. Okay. When they search the motor, now they see the money. Yes. Okay. This thing when I carry for hand, is join the one I use. Na this one wey I dey use. Oh, now you dey use this one? No be me, na that one. Okay, the other one now you dey use. Who dey use this one? She no dey, she don't know. Okay, that one no dey. Yeah. Okay. You are from Taraba? From Taraba. You Taraba. You Kano. You where? Yobe State. Yobe State. So please, the police cannot do anything without information. Trust us, because the earlier we take some of these criminal elements who are terrorizing us, making life difficult for people who are living well, living legally, and making a meaningful life. sẹ́yìn náà ti rí àní ẹ bá ń sá bright látẹ̀wọ́ tó bá ń dárúkọ pé gbogbo ọlọ́pàá nàìjíríà ò dáa ẹ sáàmọ́ bá yín yọ bright sẹ́gbẹ̀ẹ́ kan eléyìí dáa n ò mọ̀ rí o ṣùgbọ́n ní òròyìn gbogbo òròyìn tí mo ti máa bá pàdé ó ń ṣiṣẹ́ takuntakun ẹ̀yin náà wo gbogbo orúkọ tán dá ọmọ Yobe ọmọ Taraba ọmọ Kano ó bá yá wọn á ní kì í san Fúlàní o tó bá yá wọn á ní ọdẹ iṣẹ́ ọdẹ náà ṣe kiri o tí ìbá ṣe pé bóyá wọ́n mú wọn báyìí o wọ́n tún lè parọ́ báyìí wọ́n lè ní wọ́n fi ìbọn onígi wọ́n lè ní wọ́n fi ń ṣe kọ́mẹ́dì ni o ọpẹ́lọpẹ́ owó tán bá lọ́wọ́ wọn tán sì fẹ́nu ara wọn tán fi jẹ́rìí sùn eléyìí tí wọ́n ti wá fi ó ti ẹ̀dá mọ̀ sí sóòjú wọn èmi ò fọ́ sí kán mọ́ sóòjú wọn torí ká rán sóòjú wọn ní ìsìn ni àwọn èèyàn wọn àwọn ọ̀gá wọn àwọn sínéètì wọn àwọn olórí wọn á sáré lọ ọbẹ̀ wọn á lọ gbà wọ́n ẹ sáà rí ìkan tó wá sọ lẹ́yìn bí ọdún kan nù interview láti ń gbọ́ wípé ó wà lára àwọn tí wọ́n lọ gba àwọn tí wọ́n mú ní Ọ̀wọ̀ wọ́n sì ń pa àwọn èèyàn ní Oǹdó ní Ọ̀wọ̀ wọ́n sì ń pa àwọn dọ́là ẹ wá wo Taraba tí gbogbo wàhálà ti ṣe ara àwọn tí ń dá wàhálà lẹ́rìí o mass burial ni ẹ bọ́nú ìròyìn lónìí o mass burial tán ṣe ń Taraba lẹ́ni ara wọn náà ni wọ́n rè é pa wáyà wa ni ẹ mọ́ dárúkọ Fúlàní ẹ mọ́ dárúkọ gbogbo àwọn tán dárúkọ ní ìsìn kì í ṣe ilẹ̀ Haúsá náà ti lọ dáràn wọ́n ti lọ jíyàn gbé o ilẹ̀ Delta náà lọ o. sẹ́yìn náà gbọ́ owó ní Fúlàní oníkan wọ́n sọ pé òun ti ṣe Boko Haram rí ó wá repent ó ṣe Boko Haram rí ó ṣe Boko Haram rí ó tún wá tọwọ́ bọ ajínigbé àmọ́ bóyá ó ti repent níbi tó ti ṣe Boko Haram rí ni àbí nǹkan kan ní ó sá lè ń di Boko Haram ó lóun ti ṣe Boko Haram rí ó wá rí àbó sì ń ṣe lọ́wọ́ ẹgbọ́ tó sọ ó lè jẹ́ ara àwọn tán repent o ń tà ń sọ rí o wípé gbogbo àwọn tán náà repent yìí tán fi ń ṣe kinetic àbí kí náà pè ṣe kinetic approach náà ń gbé àbí non-kinetic wọ́n ń tanra wọn ni káti ẹ̀ sọ wípé rehabilitation ìmọ̀ sọdún kan níbi àní kan wà lára àwọn ó ní section kan tó máa ń gba àwọn kìíní sí níbi iṣẹ́ wa èmi bóyá ó ti gbóògùn olóró rí tó ti lọ sẹ́wọ̀n wọ́n á fẹ́ rehabilitate ẹ̀ lọ́wọ́ ọ̀dọ̀ wa kọ́nà ti ń rehabilitate wọn o ṣùgbọ́n tó bá fẹ́ incorporate wọn padà sí society díẹ̀ ni ìmí wà ó sick ni ìmí wà bóyá ó ṣe tí ò dá ó ti lọ sẹ́wọ̀n wọ́n á fẹ́ ní pé ó dáa wọ́n ti rehabilitate wọn tán àbí wọ́n sì ń go through rehabilitation ìmí ń gba abẹ́rẹ́ ó ní kan tá a rè mọ́ gbé gba abẹ́rẹ́ ká tó lọ bí iṣẹ́ ní Tuesday á gbé yà lọ hospital yóò lò bí time always 30 minutes wa wọ́n fi dá lóhùn ọjọ́ Tuesday ni wọ́n gba abẹ́rẹ́ rẹ̀ àti ẹ̀rí mọ́ ó ti lọ nǹkan dídé rí mọ́ náà ni so rehabilitation máa ń take time bí kì í ṣe pé kàn gba ìbọn lọ́wọ́ wọn náà lẹ̀ ti deradicalize wọn wà dá wọn sínú ìgboro ayé èyí ẹ̀tọ́ tó yẹ kẹ́ ẹ mọ́ fún wọn ní fún wọn lẹ́tọ̀ọ́ torí gbogbo ohun tí ó mú wọn sí ojú kúrò nínú iṣẹ́ ibi tán ṣe yẹn gbogbo ẹ̀ níjọba ló yẹ kán ṣe àmúyẹ rẹ̀ kì í ṣe pé bóyá wọ́n fi owó bà wọ́n jẹ́ ṣùgbọ́n mo gbọ́ náà wípé gbogbo ibi tán tí wọ́n repent láwọn Boko Haram yìí pé wọ́n máa ṣèlérí fún wọn pé àwọn ò dúró tì wọ́n àwọn ò ṣe sí ọwọ́ fún wọn àwọn ò ṣe kinní kan ìsí ọwọ́ níbi tí ó ti sáàbò bó bá wá padà nínú gbó nínú abà tí ó ti join Boko Haram yẹn náà tó bá wá lóhun ò ṣe mọ́ sáwọn Boko Haram ò ní wá mọ́ ṣé rí táwọn ọmọ Nàìjíríà ò tún rò ní pé gbogbo àwọn tán láwọn repent ni ṣé wọ́n fẹ́ relocate ilé wọn ni tó bá repent ní bọ́ọ̀lù náà ní local government tí gómìnà wọn ti sọ wípé Mátẹ́ local government
tó ní nínú 30 something ìlú tó wà lábẹ́ local government ó ní ìlú ẹyọ kan ló kù tó wà lábẹ́ ìṣàkóso ìjọba ìpínlẹ̀ Borno. ok kéèyàn kan kẹ́ wá ní àwọn Boko Haram ń bẹ̀ bíi 3 àbí 4 wọ́n ti repent tán bá repent tán ibo lẹ fẹ́ kó wọn sí ṣé ẹnìkan padà sí abẹ́ local government má tẹ̀yẹn ni níbi tí Boko Haram sì ń ṣe àkóso bẹ̀ ṣé Boko Haram ò ní mọ́ láwọn ó pa wọ́n tán bá wá láwọn ó pa wọ́n tán bá padà abẹ́ fẹ́ kọ́lé fún wọn tán bá láwọn ó pa wọ́n ṣé wọ́n ní tún fọwọ́ wẹwọ́ pẹ̀lú Boko Haram pé ẹ mọ̀ pa wá àmọ̀ ṣiṣẹ́ fún yín àmọ̀ dọ́gbọ́n ṣiṣẹ́ fún yín wọ́n rò yẹn plan wo níjọba tó ń rìpẹ́ǹtì wọn plan wo náà ní fún wọn wọ́n ní plan fáwọn ti bí ó nílé kan tán máa kó àwọn kan tó jẹ́ wípé àwọn ológun olóró nìkan ló wà ń bẹ̀ ọjọ́ kan tí mo tẹ̀lé èèyàn kan lọ fún ìkan lábẹ́rẹ́ nu wọn ọ̀rọ̀ ọmọ Nàìjíríà kan ń bẹ ìkan ló bí mi ó ní dandan fèsì mo ní sọ́nà Nàìjíríà náà ó ní ó ní èèyàn kan wà bí tó jọ́ ọmọ Nàìjíríà ó ló ń gbọ́ èbò ló wá ń sọ èbò sí mi lódìlódì nígbà tí yẹn náà fi dé báyìí obìnrin ni ó look LDO kò sí nǹkan kan tó ṣe o ṣùgbọ́n kò sọ kò báyàn kankan sọ wọ́n sọ fún pé Nàìjíríà ní báyìí ó kàn kọjá lẹ́gbẹ̀ẹ́ mi mo yá tẹ̀ ó kàn kọjá lọ ní mo ní wo tí wọ́n wá wọ́n ti gbàgbé ẹ̀ ní Nàìjíríà wọn àmọ́ ibi tó wà mo ní wo tí wọ́n wá ara sí n ò mọ̀ bóyá ọmọ Yorùbá ni bóyá Benin ni bóyá Edo ni bóyá Igbo ni kò tí ẹ̀ lè jáwúsá tọ́ra àwọn ìtravel wọn wo báyìí mo ní yé Ọlọ́run àìmọye irú wọn bẹ́ẹ̀ o nídìí èyí rehabilitation wọn ìdédé fi wọ́n lẹ̀ bí o wọ́n máa gún wọn lábẹ́rẹ́ tọ́jú wọn kó wọn síbi tí àwọn náà ti máa feel important. ó dá a ní rí ìjù báyìí lọ nínú gbogbo àwọn ìròyìn sánáwọlé wa ní pápá àpàjẹ́ invite àyà àti pẹ́jù lórí Atótónu lónìí mo ti sọ fún yín pé news tòní ọ̀rọ̀ ìyànjú ló pọ̀ jù ń bẹ o ṣùgbọ́n ká tó mọ́ lọ ẹmọ́ ìbínú ẹjẹ́ ń fi lè jó ẹjẹ́ ń jó lè mọ́ ẹjẹ́ á dé Ọ̀ṣun state níbi tí a ti gbọ́ tán sọ wípé àgbá òfìfo ni Ajíbọ́lá Bàṣírù arákùnrin kan tó jáde lẹ́nu ọjọ́ mẹ́ta tó ń nàka tó ní gómìnà oníjó tó bẹ́ẹ̀ pé kò lè padà sórí ipò pé tán bá fún ní tíkẹ́ẹ̀tì APC ìkànnú àwọn agbẹnusọ gómìnà oníjó ti wá jáde ó ní àgbá òfìfo tí ń dún yànmùyànmù ní eléyìí ní ìdáhùn tí bóyá agbẹnusọ gómìnà ní bóyá ọmọ ẹgbẹ́ kan náà nájọ wà PDP ẹ bá ń tẹ̀sí ńlẹ̀ agbára ẹ̀jẹ̀ agbọ́ bá padà dé káwá invite àyà. So the rumor of being jittery or not, why are we going to be jittery? The achievement of this administration is overwhelming in terms of development, both human and physical development. So there's nothing to be jittery about. And let me state it categorically that there's no that strong opposition in Osun, except on television and social media. When you are talking of opposition, as it is now, you will discover that they are not on ground here. So there's no reason for us to be jittery. We understand there are advances from the people from the opposition, especially from Abuja axis, for our governor to defect to the APC. But the governor has called the stakeholder meetings and has informed us that it's not the type of politician that will be defecting just like that. We are in good terms with our people, and we know that there's no amount of threat or intimidation or any shenanigans that can make our people change their support for the government. So there's no reason for us to do that. Overwhelmingly adopted Governor Adeleke for second term, and they handed over the key of Abere to Governor Adeleke in the presence of everybody, the presence of the camera. Your correspondent here, Rafio, or thereabout, is to attest to this one, because I guess he was there. Had it been Governor Adeleke had done something against the workforce of the state, the workforce will not go ahead to do that one. Senator Ajibola Basiru is known for his propaganda, his delusion, is trying as much as possible to impress his people in Abuja, where he's serving as secretary of the party, because Ajibola Basiru is not of brand in the state. And so to impress them, he just have to say something one way or the other about the government. Let me state categorically that this government has been paying in terms of welfare. We have as our #1 agenda welfare for the workers, both active and passive one. Active one, we have been paying their salaries as at when due. We are talking of promotions which are not otherwise passed back. Okay. We have done that one. And when the minimum wage came, also by the labor, which their own data happened to be #3 in the entire country,
paying the best minimum wage. Okay, thank you so We much are for paying that, 75,500, and every 25th of every month, workers are getting their salary. Aside that, for the active, inactive workers, that is the contributory pensioners, you see us, we have been paying the backlog of arrears of pension and gratuities. And so today, when you come to Osun and you want to hear from your mouth, just ask the workers. Don't listen to people like Basu. Basu is a rejected politician here. ó náà lẹ́gbọ́n yẹn ṣùgbọ́n kí gómìnà jọ kan bá wa mójútó àwọn kan mo mọ àwọn kan tó ń pè mí ojoojúmọ́ náà fi ń pè mí wípé wọ́n jẹ àwọn lówó gratuity lọ́sùn wọn tí ì san kò sí ní tó kà wá pẹ̀lú àwọn olóṣèlú ṣùgbọ́n kí gómìnà bá wa mójútó kan jọ. ó dá àyà ọ̀rọ̀ kan ó yá gbé àwọn olólùfẹ́ wa débẹ̀ nú abala comment section abala ẹ̀yin olólùfẹ́ wa. mo máa tún kí yín káàbọ̀ sínú abala ẹ̀yin olólùfẹ́ wa abala comment section. ìyá mi Oyèyẹmí Sàláù wọ́n ní tí wọ́n bá ń ṣe báyìí gba ẹrù tí àwọn olè jí lọ́wọ́ ìjọba ìbá dára jù. wọ́n ní okùn nìbọn rósìkù tí wọ́n máa gbà lọ́wọ́ àwọn olóṣèlú tó kù nínú Nàìjíríà. òótọ́ ni ó ti ẹ̀yẹ kí èmi ìfẹ́lẹ́ lè júwe wọn. Àtàdésínà Ọládẹ́ǹdè bá mi ní Ọ̀gbẹ́ni Bobby ọmọ ọ̀dọ̀ àgbà kò ní bàjẹ́ fún ìwà àti àyà oníròyìn apanilẹ́rìn àmì òkò ní bàjẹ́ fẹ́yìn náà. ṣé ò rí i pé Aláàfin àná kò sọ fún bàbá Akíntóyè pé Ọ̀yọ́ nìkan ló ń jẹ́ Yorùbá tí àwọn tí bàbá wọn ò jẹ́ nǹkan kan nínú Ọ̀yọ́ ń pìtàn irọ́. Ọ̀sátọ́lá sọ pé àwọn ọba méjèèjì tí wọ́n ń jà yìí kò yẹ kó kan Yorùbá nation rárá bí kò ṣe pé àwa ọmọ Yorùbá gbájúmọ́ ìrìn àjò tí Elédùà gbélé wa lọ́wọ́. ọ̀rọ̀ ọgbọ́n pọ̀ nínú ètò tó ṣe lé ní òbí ìtọ́jú àyáde ọwọ́ rẹ̀ ọba òkè àmú ẹ̀ méjèèjì gúnlẹ̀ sí èbúté ayọ̀ kì í ṣàwa nìkan gbogbo wa àtẹ̀yìn náà àjọ gúnlẹ̀ sí èbúté ayọ̀ ní yọ̀ọ̀dá fún yín Ọlọ́run ní ìtọ́jú wa o bẹ́ẹ̀ náà ni ó fi ìtọ́jú wa lé yín lọ́wọ́. ẹ má fi álẹ̀ o iṣẹ́ tọ́lọ́ ń gbélé yín lọ́wọ́ nù o ẹ mọ́ tọ́jú èmi àtàyà ẹ ṣeun bàbá mi yóò dáa fún yín. mọ̀mọ́ Jésù at Hope Alive with Evangelist Olúbùnmi Òjò mọ́ mi dáadáa evangelist ni wọ́n ní thank God for the new pope. ẹ̀ṣẹ̀ ńlá ni irú ìwà bẹ́ẹ̀. Romans chapter 1 ṣe lòdì sí long live the pope wọ́n tẹ lọ́ọ̀fù sí tí pope sọ lánàá pé láàrin ọkùnrin àtobìnrin ní ìgbéyàwó ni Ọlọ́run ti fi lélẹ̀. ó dẹ̀ jẹ́ àdọ́dọ̀ ọmọ mi Yẹmí Ìgè wọ́n bú sẹ́yìn wọ́n ní Ọlọ́run ṣeun ẹ kú ijó iyán rírò lẹ́jẹ́ kẹ́ tó wá sórí agbo ẹbí iyán rírò kì í ṣe iyán gígún ẹ ṣeun yọ̀ọ̀dà fún yín iyán rírò pando yam ló ń jẹ́ iyán rírò ó yàtọ̀ sí tèkìtì wọ́n tẹ lọ́ọ̀fù sí àwo ẹjẹ́ àdọ́dọ̀ bá mi Nurudeen Adams wọ́n ní thank you President of Zambia, the USA and EU wọ́n ní ọgbọ́n ká fi ẹran sẹ́nu káwàtì ní EU àti USA ń ṣe regarding visa applications. Why do they refuse to pay the applicant if the visa is rejected? mo rò pọ́n ti kọ́ bẹ̀ wípé no refund no refundable. That is not fair and all African countries must raise this and demand a refund for every rejected visa application. lọ́dọ̀ tèmi owó processing nìkan ló yẹ kán mọ̀ gbà tí wọ́n bá fún yàn visa tán ló yẹ kán ṣe mọ̀ tẹ́wọ́ gba owó bẹ́ẹ̀ bá ti fún kò ní ìdíkẹ́ gbowó visa lọ́wọ́ rẹ̀. ó mọ̀ pọ̀ ó mọ̀ ti lé ní tiẹ̀ mọ̀ ìtàn gbà ní ìsìn. ó yá mọ̀mọ́ mi Hope Alive with Evangelist Olúbùnmi àtúnpàdé bí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi ò rò bẹ́ẹ̀ o that is applicable to only GRAs government reserved areas ó yàtọ̀ you can find out more ẹ jọ̀ọ́ ẹ bá ń find out gbà tèmi náà sọ lánàá mo ṣe research níwọ̀nba péréte wọ́n sì yóò yé mi wọ́n ní àti ground rent àti land charges wọ́n lówó wọ́n ní the same owó ni land charges àti ground rent ṣùgbọ́n mọ́ mi jẹ́ òye wa báyìí wọ́n ní àwọn GRA nìkan náà ń bá wí tó jẹ́ building àti ilẹ̀ ìjọba ẹ jọ̀ọ́ gbogbo ẹni tẹ́ bá mọ̀ túmọ̀ ẹ̀ dáadáa lórí ọ̀rọ̀ eléyìí tí ń ṣẹlẹ̀ l'Àbújá tí Wike ẹ bá ń sá yẹn. ẹ̀yà dọ́dọ̀ bá mi Emmanuel Adéoyè sọ́tẹ̀ wá wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby èmi kò gbé ọbẹ̀ wá jẹ fùfú àìpò ibà sẹ́kọ́nà ẹ̀fẹ̀ gbọ́bẹ̀ wá jẹ fùfú àìpò òdàbò lẹ́sìn mọ̀ pé àìpò kan náà fi fọ́ wọ́n tẹ lọ́ọ̀fù rẹpẹtẹ sí àwọn kó nǹkan panulé wọ́n ní fún gbogbo ilé o. mọ́ọ̀mí Dorcas Odolúwatúnmiṣe wọ́n ní àwọn ìjọba Nàìjíríà kò lè jà fún citizen wọn bẹ́ẹ̀ ni àwọn ọba ilẹ̀ Yorùbá kò lè sọ fún Fúlàní pé kó kúrò nílẹ̀ wa bíi ti Benue ẹ̀ bá rí bọ́ tó ṣe pa àwọn èèyàn ní Taraba Benue náà wọ́n ń pa àwọn èèyàn o àwọn Kristẹni wọ́n yìí farawé alákatakítí ẹ̀sìn kí wọ́n lọ gbèjà ara wọn ní Benue
wọ́n ní owó politician ní Akíngbadé ná ní Canada from Providence, Rhode Island. Yọ̀ọ̀dà fún ìmọ̀ mi. At Free Cookies wọ́n ní níbo ni àwọn riffraffs tí wọn ò ní simple finesse yìí ti wà náà. Ṣé nurse ni àwọn yìí ó mà ṣe o ní ayé wa ní LASU. We do say militant but reasonable. Bẹ́ẹ̀ ni kò sí nurse kò sí SUG tí ò ní agídí ṣùgbọ́n kì í ṣe orú tàwọn eléyìí orúkọ tán jẹ́ gan lẹ pè wọ́n. Bàbá mi Murtala Nurudeen wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tiwa ibà ìyá ibà tí ń kó mi rárá tí ń kó yóò wọ́n ní lákìrìbọ̀tò ni wọ́n ń pè ó ire o from New York City wọ́n tẹ lọ́ọ̀fù sí ẹ̀ṣẹ́ tẹ́ já mi sí mi ò rántí lánàá lákìrìbọ̀tò ni Yorùbá ń pè obìnrin tí ò lójú ara lóòótọ́. At Abẹ́ Ayélọ́jà wọ́n ní Obi mo jẹ́ ibà mi wọ́n ní bàbá eventually this dude from PDP don't know what he's talking about so nobody should vote in 2027. This Nigeria government are just only of a nation from your man Biodun Ayenimarket from Baltimore, Maryland, USA. Yorùbá nation no going back wọ́n tẹ love sí a bẹ́ẹ̀ náà kó nǹkan panu lè ṣùgbọ́n nǹkan panu náà fi síwájú yọ̀ọ̀dà fún ìbàbá wa gbogbo Baltimore nǹkan bóun wẹ́dà yín bó àní ẹja dọ́dọ̀ mọ́ mi Victoria Benson wọ́n ní obìnrin tó bá ní méjèèjì ní Yorùbá ń pè ní lákìrìbọ̀tò ẹkú ṣẹ́ my dear God bless mọ́ mi yọ̀ọ̀dà fún yín ìbùkún ní fún yín o ṣé pé obìnrin tó bá tún ní méjèèjì ní lákìrìbọ̀tò mo rò pé léyìí tí ò bá ní rárá ni tó kàn ní tọkùnrin. Mọ́mí Elizabeth oyeni àwọn ní Ọ̀gbẹ́ni Bọ́dí area mọ́mí lùjẹ̀sà mọ́mí jẹyìn o wọ́n ní ibà go straight to the point kí Olúwa ṣe ààbò lórí àwọn ọ̀dọ́ wa o ikú òjijì kò ní pa wá lọ́mọ wa mi o lákìrìbọ̀tò ní obìnrin tí kò ní ojú ara o àyà bá wa bá lórí àwọn olórí Nàìjíríà o àbí o káyà bá lórí wọn Yorùbá nation no going back is our goal wọ́n tẹ loves here from Texas. Mọ́mí Elizabeth Ọpẹ́ọlá wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Elizabeth ti wá di púpọ̀ lọ́wọ́ mi wọ́n ní this your singing wọ́n bú sẹ́rìn wọ́n fi nǹkan panu lé make me fall in love with you always I smile God bless your talent amen tún bú síjó yóò dáa fún ayọ̀ yín ò ní dìbànújẹ́ lórí mi ẹ jẹ́ àdọ́dọ̀ mọ́ mi Kẹ́mi Olúsànyà wọ́n ní lákìrìbọ̀tò ẹ̀sìn yóò dáa fún yẹn gbà á. Mọ́mí Dorcas Kazeem wọ́n ní bí àwọn ọlọ́pàá ṣe ń pa àwọn ọ̀dọ́ yìí ti pọ̀ ju kí ló dé kí wọ́n gba ìbọn lọ́wọ́ wọn jàre ṣé bí kóńdó ọlọ́pàá ń lò láyé bí kóńdó ni ọlọ́pàá ń lò láyé àtijọ́ end police brutality mìíràn ló tún ń bọ̀ yìí o ire o wọ́n tẹ lọ́ọ̀fù àwọn kó nǹkan panulé bóyá kan padà sí kóńdó kan sì wà ní ìsìn tó yẹ pé tíza náà ń pè é náà bá fi kàn yàn ní ìsìn yóò gbé ọ bí ìgbà tí náà gbé ọ nì ṣùgbọ́n ṣé kóńdó náà ran àwọn kírímínà pọ̀ Nàìjíríà ṣùgbọ́n kì í ṣe àwọn ìbọn gígùn yìí ló yẹ kí wọ́n máa kó lé hàn lọ́wọ́. Mọ́mí àyáyí mo dúpẹ́ wọ́n ní lákìrìbọ̀tò ní ẹ̀sìn ẹ̀gbá o. Báàmì Ọládéwálé wọ́n ní who are those causing mayhem and destruction to the country Nigeria? Are those enemies within having help from foreign government? Are the career politicians involved in the wanting internal displacement? Èbó yín ti pọ̀ jù. What do they want and will leadership tell people the truth? Mbo kò sóòótọ́ lẹ́nu olórí òdodo gan mẹ́hẹ lẹ́nu ọmọ ẹ̀yìn. Mọ́mí Evelyn Alamu wọ́n ní ẹkú ọjọ́ mẹ́ta Ọ̀gbẹ́ni Bobby mọ́mí yóò dáa fún yín o ìwọ olódò ọba ọmọ Tẹ́nígbọ́lá wọ́n ní akérèbọ́tò ni wọ́n máa ń pe ẹni tí ó jẹ́ obìnrin tí kò ní ojú ara o Yorùbá nation tètè dé o Yorùbá nation no going back. At yàrá Janet Adigbede wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby kú iṣẹ́ o mọ́mí ẹ ṣeun ọ̀rọ̀ ìlú Nàìjíríà yẹn ò yé wa mọ́ báyìí àbí ọ̀run àpáàdì ní ìlú yẹn wọ́n béèrè question ni o ikú lọ́tún lọ́sì ọ̀gá o lódò idẹ tààrẹ ẹgbẹ́ lòun àti ṣe yìí kí la máa rántí yín pẹ́ ṣe ẹkún ìlú yẹn kó ní kálukú máa lọ. Wọ́n fi lọ́ọ̀fù ránṣẹ́ sí àwọn kóńgà panulé Yorùbá nation lọ́nà àbáyọ. Mọ́mí Adésọlá Ọládèjì wọ́n ní àwọn ọlọ́pàá Nàìjíríà àti ológun ẹ ṣọ́ra fún wọn o. At Ayọ̀ọ́lá Babátúndé báàmí ní akérèbọ́tò ni wọ́n máa ń pè wọ́n o ibà adẹ́rìn-pòṣónú Oòduà nation no going back. At Fọlákẹ́ with Heart Angels mọ́mí ní Ọ̀gbẹ́ni Bobby ẹ bá wa pe àwọn ará Ìkòròdú kí wọ́n má fi ti ọlọ́pàá nìkan ṣe o kí wọ́n lọ gba àwọn ọdẹ asọ́gbó ní ìlú ògèrè àwọn ọdẹ asọ́gbó wà níbẹ̀ pẹ̀lú ajá àwọn yẹn ṣé wọ́n ń sọ́nù gbó ni àbí wọ́n ń pẹran ṣé ẹ ti ẹ̀rí tán bá fi tọlọ́pàá ṣe ńgbà tí bàdó lè ju eléyìí lọ́ngbà yẹn Ajínigbe náà ń bàdó wọ́n ti wà ń pààyàn mọ́lé ti wọn ni
wọ́n wá ń pààyàn mọ́lé fi kíní ọmọ rí odó àti akọ òkúta lọ́ta náà fi ń fọ̀yàn lórí ńgbà yẹn àwọn aráàlú náà ló gbára wọn lẹ̀. Mọ́mí Olúfúnkẹ́ Fájimólú wọn ní Bobby ohun tí ó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà ti bọ́ sí furosirésàn fún àwọn ọlọ́pàá ni wọ́n ṣe ń ta àsìta ìbọn tí wọ́n ń pa àwọn ògo ọjọ́ ọ̀la wọn. Bàbá à ń fẹ́ àánú rẹ o. Àti àwa Modina Solomon wọ́n ní 100% support Gambia president wallahi I second the motion. Mọ́mí Nick Seligans wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi àti Olódòde àti àwọn ìsọmọgbé rẹ̀ Ponorious ni wọ́n Ponorious first class òpònú. Ìgbòho wá sòkú ìyá rẹ̀ wọn ò mú ó wá fún òkú màmá Akíntóyè wọn ò mú ó ti wà dájú pé ìpadàbọ̀ sí ìlú Ìgbòho ní ẹ̀rù tó wà nínú ayé wọn wọ́n ti mọ̀ pé Ìgbòho kì í ṣe àjìjàgbara lásán. Àgbẹ̀sẹ̀gbògo ni is a movement. Wow, Yorùbá nation ni o wọ́n tẹ love sí a o Exodus inú a tún lè pè wọ́n ní Exodus movement of Yorùbá people. Ẹ jẹ́ àdọ́dọ̀ bá mi Ìbídàpọ̀ Richard mẹ́mbà wa ni wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Nigeria is a gunner Yorùbá nation by God's grace wọ́n tẹ love sí a wọ́n bú sẹ́rìn ayọ̀ you are too good and a potential Yorùbá nation president ṣé lóòótọ́. Mọ́ọ̀mí Tina Parker mo ti ń retí yín wọ́n ní Bobby bàbá mi Professor Akintoye gave a brilliant emotional and patriotic speech to Aláàfin of Ọ̀yọ́. I'm very proud of Baba. May he live long enough to realize Yoruba nation in his time. Mobile Officer and me and cut the ribbon on the border of Yoruba land. Wow. Ara mi dẹ̀ sùwà. Bẹ́ẹ̀ ṣe wí gangan ló máa rí wọ́n ní very interesting info. Bobby thank you wọ́n tẹ love alárànbarà mi sí mi wọ́n bá ń kó tondo orí rose flower mi wọ́n bá ń kó lè mẹ́rin náà ni wọ́n ju kíṣì sí mi mo sì hàn pàkà ẹ̀ṣẹ̀ wọn mi ọ̀dà fún yìí wọn ní wáyé tì ẹ̀yin náà ẹ pẹ̀ fún wa. ẹ já dọ́dọ̀ bá mi Oríọlá Oris from Dallas wọ́n ní ibà Olódòde ta ní jẹ́ bẹ́ẹ̀ ẹ sọ fún wọn ní Nàìjíríà pé gbogbo wa kọ́ ni mugun báwo la sì fẹ́ mọ̀ tí wọ́n bá tà á àbí tí wọ́n ò bá tà á fún àwọn tí wọ́n ń sọ owó tí wọ́n ní wọ́n máa san fún gbogbo Nàìjíríà láti irọ́ la gbọ́ last Oríọlá Oris from Dallas Texas àwọn olóṣèlú ẹ ń bá gbà wọ́n gbọ́ ó tẹ́tàn ni mo sọ fún. At Michael Junior wọ́n ní èmi ni Tóyìn Michael also known as Hallelujah láti Sùúrùlérè àmọ̀yìn dáadáa mọ́ mi wọ́n ní ibà gbọ́ má bí wọ́n àwọn tí kò ní ojú ara àwọn ní lákìrìbòtò bàbá tó sọ̀rọ̀ Peller kí wọ́n dákẹ́ ń bẹ̀ Ọlọ́run ti gbé Peller ga ìjọba Nàìjíríà kò ní gbé ìjà wa láéláé inú wọn ń dùn bí àwọn ẹ́mbásì ṣe ń fi ìyà jẹ wá lórí ọ̀rọ̀ visa. At Abati Ajibola wọ́n ní Agiri lẹ́yìn tó fi sí Lagiriboto is the name they used to call them sir ẹ̀sìn yọ̀ọ̀dà fún yín. wọ́n mi Fúnmilọ́lá wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú iṣẹ́ takuntakun sir àjọ ń ṣe ni o wọ́n ní gbòsàgbòsà lẹ́ẹ̀mẹ́ta for you sir gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ jẹ́ ká mọ̀ wípé òpin ayé ti dé sir àyà ń kọ́ o àyà ń bẹ́ẹ̀ o ó ní mọ́ kí ó ní ẹ lówó ẹ bímọ. Bẹ́ẹ̀ náà ló tún ní kẹ́sùn kẹ́jèrè kẹ́fèrè jẹ̀kọ́ bá mi fọlọ́n sọ́ta nímọ̀lá kò sí èèyàn kan jàre wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby bá gbé sí wọn létí ẹkú ètò kí Olúwa kó dáàbò bò wá nílẹ̀ Yorùbá ojoojúmọ́ kan ìṣẹ̀lẹ̀ burúkú kí Ọlọ́run kó fàánú gbà wá lágbàtán Yorùbá nation going back wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn kó nǹkan pàánù lé. Àmì Stella Òdèlè wọ́n bú sẹ́rin àwọn ní ẹkú iṣẹ́ ọlọ́mọ ìlú o wọ́n tún bú sẹ́rin mi wọ́n tẹ lọ́ọ̀fù sí àṣẹ àmì o torí wípé àwọn náà ti ń kó ara wọn jọ against president torí náà ní south náà ṣe ń engage ṣe ń gang up against the northerners. At Josephine Fadirepo mọ́ mi ní ẹ kú àsìkò Ọ̀gbẹ́ni Bobby àbí ẹ kú àṣálẹ́ ó ti yí sí asleep o gbòòsà fún Zambia government I wish Nigeria would copy this. Igbe lára is between gbogbo Ọ̀rẹ́yọ̀ area through Igbe this has been on for a year Yorùbá nation will stand bẹ́ẹ̀ ni mo mọ̀ bẹ̀ dáadáa rẹ̀ sẹ́pà mi gbogbo bẹ́ẹ̀. Àlọ́lọ́run ló kóró àwa iná yọ ń gbà náà tá a yọ yàrá kan kò sí wíńdò kò sí lẹ́kùn ẹ wò ó ní gbogbo
ó dá ẹja kó mẹ́ja dọ́dọ̀ bá mi Adétáyọ̀ Adégẹyè wọ́n ní ó bi àwọn ará ìlú ní ọlọ́pàá ńlẹ̀dì mọ́ mo gbé kóńdóòsì fún olórí orílẹ̀-èdè Zambia ó ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá from Newark New Jersey USA wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn kó nǹkan panulé o àrọ́wọ́ yín o. Mọ́mí Victoria Bàdéjọ wọn ní ìbàgbé wa débẹ̀ kó weekend o mọ́mí náà kí n happy weekend. Àyà ń kọ́ wa o. Good to hear that someone stand up to visa refund but America will not refund anyone bẹ́ẹ̀ ni àwa náà mọ̀. Even if you made mistakes in filling the visa form or any immigration application you will not be refunded. It's more or less money making for US. Ẹ máa tẹ̀síwájú o Yorùbá nation no going back àjọ ń tẹ̀ iwájú ni wọ́n tẹ lọ́ọ̀fù sí a wọ́n fi tó ń dórí flower sí wọ́n gbàdúrà sí láàrin yọ̀ọ̀dà fún ìmọ̀ mi o àwọn yẹn ò lè refund nǹkan kan bó ṣe wà yẹn torí wọ́n ti sọ di business center bẹ́ẹ̀ náà ni bọ́n ṣe refund tó ní ọmọ Nàìjíríà ń kówó wọn lọ bẹ̀. At Lọ́ládé Àjàyí ẹmọ̀kújọ́ mẹ́ta àròwọ̀ nínú comment section wọ́n ní akiriboto ni wọ́n máa ń perú wọn o. Mọ́mí Dorcas Jálò wọ́n ní Ọ̀gbẹ́ni Bọ́bí wọ́n fàágùn wọ́n ní abẹ́ ọkùnrin abẹ́ obìnrin à ń ṣàlàyé ní wọ́n bú sẹ́rìn wọ́n ní jẹnẹtíkà rẹ̀ kò jiná tán bẹ́ẹ̀ ni jẹnẹtíkì rẹ̀ ò jiná tán. Is half done ẹ̀ ǹgbẹ́ bá ṣe ráìsì tó jẹ́ half done tó parboil ẹ̀ is a parboiled genetic ẹ̀ ń fà mí sí rìn jù. Ẹyẹ mọ rìn mí gìnìgìnì wọn bá ẹjẹ alọ́dọ̀ mọ́ mi bí sí Mákànjú ọlá wọn ní Ọ̀gbẹ́ni Bọ́bí ẹ kú alẹ́ o ẹ kú ijó abẹ́ẹ̀rí ijó lẹ́sẹ̀ láì ṣèbejì wọn ní Ọlọ́run á máa fún yín ní ayọ̀ àmì o àlàáfíà àti inú dídùn kò ní tán ní ilé yín àṣẹ nǹkan rere àti gbogbo wa olórúkọ Jésù àmì o mọ́ mi gan ìyá Jésù tí wàá sàmì ń bí wọn ìrádùúrà sójú. Àti Mojírọ́lá Adémọ́lá wọ́n ní ẹkú iṣẹ́ ìlú Ọ̀gbẹ́ni Bọ́bí àti àyà gbogbo ilé sí àlàáfíà ní gbogbo alájọ ń ṣiṣẹ́ ìlú Oòduà àgbẹ̀yìn kò ní gbé ọ̀dàlẹ̀ àmì yóò gbé ẹ̀yìn náà ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá wọ́n tẹ lọ́ọ̀fù sí a wọ́n kó fúláwà lé nǹkan panú wà ń bẹ́ẹ̀ brókólì kan ni mò ń wò yìí. Àti dọ́dọ̀ mọ́ mi arrive safely mọ́ mi Grace Olùsòtọ́ wọ́n ní sí ó yẹ kí wọ́n máa mú olè ní ọwọ́ ìṣá tí wọ́n bá ní owó láti ra gáàsì ó yẹ kán mú olè o àti dá iná kò ní lọ já olè kí Olódùmarè gba orílẹ̀-èdè Yorùbá fún wa lókù ìyà yìí ti pọ̀jù fún àwọn ọmọ ènìyàn wa tí ó wà ní ilé bẹ́ẹ̀ ni ó yẹ kán mú olè mọ́ mi ìyẹn ò ní kán mọ̀ mú olè ṣùgbọ́n kán jọ̀ ọ́ mọ́ ṣe ṣe arábìnrin yẹn lánàá tí wọ́n gba gáàsì lórí ẹ̀ tán sì filẹ̀ ní ìrọ̀wọ́rọsẹ̀ nìkan mọ̀ fi hàn lẹ̀ ṣùgbọ́n kán concentrate sórí olè ńlá torí tá a bá ní kán mọ̀ mọ́lẹ̀ àwọn èèyàn sọ di nǹkan o kán mọ̀ fi ṣe excuse wọ́n ní ṣé wọ́n parọ́ ni wọ́n ní wọ́n ti ń pa àwọn ọmọdé tí à ń pè ní ọ̀dọ́ ògo wa ọ̀la wọ́n ní wọ́n ti ń pa wọ́n jù ní ìlú Nàìjíríà ìlú mujẹmujẹ ní àṣẹ Olódùmarè ibi kò ní kan ẹnikẹ́ni nínú wa tọmọtọmọ tìdílé ní orúkọ ńlá Jésù Kristi Olúwa wa àmín. At Jeremiah Banishola bá mi ní ibà gbé wọn débẹ̀ of Yorùbá nation we Ondo Ẹ̀gì dé gidigba with our freedom from British forced marriage. Ṣé Ẹ̀gì ni àbí Ẹ̀gìn èmi máa fi ní sí o ẹ là ń lọ́yẹ̀ bá ń tún kọ́ kí n mọ̀ bóyá Ẹ̀gì àbí Ẹ̀gìn. Wọ́n ní bẹ́ẹ̀ ni ìyá mi Ondo ni mọ́ mi hope alive náà ga o mo wà láàrin àwọn Ondo mo ti dóńdó rí. Wọ́n mi Fatima Abubakar lecturer mi nù wọ́n ní ẹ̀ka lẹ́sà Bọ́bí ibà ìfẹsọ̀wọ́pọ̀ ẹ̀kú ètò mo ní kí n check on you ní o yóò dà fún yín Ọlọ́run ó bá ń check on you too ẹ kò ní ṣíṣe o àṣẹ Oòduà nation no going back ẹ̀yin náà busy mo rí inú àkọọ́lẹ̀ ẹ̀yin kundus to you sa àwọn bú sẹ́rìn bẹ́ẹ̀ náà ni wọ́n ṣẹ́jú sí mi lọ́ọ̀kan ìṣẹ́jú ìfẹ́ èmi náà ṣẹ́ sí yàn padà ó yá ẹjẹ́ àjọ ṣẹ́jú ìfẹ́ síra wa. At Iyabo Lawa wọ́n ní Yorùbá nation no going back Yorùbá nation now Yorùbá nation now Yorùbá nation must come together and stand ẹ jẹ́ ká fi ọwọ́ wẹ̀wọ́ kọ́wọ́ lè mọ ìṣọ̀kan ṣe kókó láìsí ìṣọ̀kan àrèbì kan. Mọ́mí Jẹ́mílà Àgbájé wọn ní àní ìjọba apànìyàn ní ìjọba yìí ẹ̀ẹ̀tàn ń ṣe lọ́wọ́lọ́wọ́ ẹgbẹ́ ọ̀dájú ni àwọn tó wà ní ìjọba Nàìjíríà mo bá ń fi sí i. Wọ́n ní torí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní àsìkò tiwọn yìí mi ò gbọ́ rí látìgbà tí mo ti dáyé o. Àti Mojírọ́lá Adémọ́lá wọn ní lákìrìbọ̀tò ni wọ́n ń pè wọ́n o ẹ̀ ṣe tẹ́ já wa sí o mo tètè rántí lánàá.
mọ́ọ̀mí táwà kálítù àbíkẹ́ táwà kálítù mo bọ́ ọlọ́run dúró. wọ́n ní ọ̀gbẹ́ni Bobby ẹ kú ètò ọlọ́run yóò máa bá wa ṣe o. ṣé ẹ rí nípa ọ̀rọ̀ JAMB yẹn máàkì ti ilẹ̀ haúsá yàtọ̀ sí ti ọ̀dọ̀ wa o. ó ti wà bẹ́ẹ̀ ti pẹ́ nítorí náà ni ọ̀pọ̀ ṣe máa ń lọ ilẹ̀ haúsá lọ kàwé láti California lẹ́ ti ń bá wa sọ so èmi ò mọ̀ pé cut off mark wọn kò tó tiwa o. ó rẹ káàbọ̀ padà o bóòlù àyà sọ́sẹ̀ yín dáadáa èmi náà rí gbogbo èròǹgbà inú comment section mo sì rí pé àyà náà ó gbóhùn yín sókè ó dá o oníkọ̀ọ́kẹ́ èjèèjì ẹja máa wọnú àkójọpọ̀ ròyìn lọ ẹ wá nǹkan jókòó lé ẹ fìdílé nǹkan ẹ wá nǹkan parun tẹ́wọ̀n fi sọ̀rọ̀ àjìjà kẹ wá nǹkan lómi tútù tẹ́wọ̀n fi tẹ̀sán kí wọ́n á mọ dóyún débẹ̀ nù àkójọpọ̀ ròyìn tí ọwọ́ bá dilẹ̀ ẹ bá wa pín fún àwọn olólùfẹ́ yín ó dá alákọ̀ọ́kọ́ nínú àkójọpọ̀ ròyìn lónìí lórí ọ̀rọ̀ JAMB a gbọ́ wípé JAMB ti fi èsì ìdánwò síta o nínú èsì tí JAMB fi síta o amọ̀dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o wọ́n ní 17,025 candidates to represent 0.88%. Kò tiẹ̀ tó 1% of the total. Eléyìí tún burú jáì o ọmọ ẹ̀ tún pàpà fèèlì o of the total 1,931,467 wọn náà ná score above 300. Kò easy láti score 300 náà o àti above 300 o. wọ́n ní this marks the highest number recorded since the introduction of the computer-based test látìgbà táwọn ti ń ṣe test yẹn exam yẹn lórí kọ̀mpútà. wọ́n ní 300 àwọn tó gba above 300 tó sì gba 300 wọ́n ní 17,025 wọn tó 1% gbogbo àwọn tó ṣe. wọ́n ní according to statistics o wọ́n ní this reflects significant improvement wọ́n náà ti improve. wọ́n ní gbogbo 1,931,467 yìí láwọn result tí wọ́n release o tó represent gbogbo àwọn tó jókòó. wọ́n ní àwọn tó ń rí result wọn gbà ní àwọn tí wọ́n tiẹ̀ wà rárá wọ́n lẹ́ni tí ò bá sì wà kó mọ̀ retí result o. wọ́n lélẹ̀ ju 1,842 tó jókòó ṣe ní 2024 lọ ní ó dá o. ṣùgbọ́n wọ́n níbi tí wọ́n ti ń jábọ̀ fún àwọn ọmọ Nàìjíríà pàápàá jùlọ àwọn students pé ẹ wá máa wo máàkì yín o ẹ wá máa wo èsì ìdánwò yín o. ibẹ̀ náà ni bàbá tí ọmọ rẹ̀ para rẹ̀ náà ti ganu sí máìkì wípé ó ga owó tóun rí jọ tóun tújọ pé kóun fi rán ọmọ tó para rẹ̀ ní yunifásitì owó iná ló ń fi sin òkú rẹ̀. Ọpẹ́sùsì Olúwafẹ́mi tó jẹ́ bàbá ọmọdébìnrin tó gba ẹ̀mí ara rẹ̀ lẹ́yìn tó wo èsì ìdánwò JAMB tó sì ti sọ pé owó tó ń fẹ́ lò láti rán Faith Ọpẹ́sùsì lọ sí ilé ẹ̀kọ́ gíga fásitì ni òun fi sin òkú rẹ̀. Ọ̀gbẹ́ni Ọpẹ́sùsì sọ̀rọ̀ yìí nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe pẹ̀lú iléeṣẹ́ amóhùnmáwòrán Channels àmúbọ̀wá fún yín. Faith Ọpẹ́sùsì ẹni ọdún 19 ló ní èròǹgbà láti ka ìmọ̀ nípa microbiology ní fásitì ṣùgbọ́n tí ikú tó dẹ́mi rẹ̀ ní ègbodò. Bàbá Faith ti sọ nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe tó ní pé àjọ JAMB ti ẹ̀kan sóhun lórí ikú ọmọdébìnrin rẹ̀ títí di àkókò yìí pé wọ́n ti ẹ̀ràn òun. Bákan náà ni ọ̀gbẹ́ni Ọpẹ́sùsì tún sọ pé kò sí aṣojú ìjọba kankan tó ti kàn sóhun bákan náà lórí ikú ọmọ òun. Sẹ́yìn gbọ́ àwọn ọjọ́ ọ̀la ló kú tú ẹ látàrí àṣìṣe JAMB wọn sì kàn sí ẹ̀rọ àtẹ̀sílẹ̀ abẹ́rẹ́ jágbọ́ lẹ́nu bàbá. ká tó gbọ́rọ̀ lẹ́nu bàbá rẹ̀ ẹ já fi èsì ìdánwò rẹ̀ ń tó mú kí ọmọ ìpara rẹ̀ pẹ̀lú nígbà tó lọ wo UTM ẹ̀ èsì ìdánwò ẹ̀ náà lẹ́ ń wò wọ́n ní díẹ̀ ọ̀pẹ́nu sí Faith Tìmílẹ́yìn wọ́n ní registration number wọ́n dápọ̀ ẹ̀ bẹ́ẹ̀ wọ́n ní your 2025 UTM result English 38 kọ́ ni mo rí hùn ó ga o ní látàrí àṣìṣe ṣá ṣùgbọ́n ọmọ Nàìjíríà kan ní ó yẹ kí bàbá rẹ̀ press charges nítorí àṣìṣe UTM ló jẹ́ kí ọmọ ìdá ẹ̀mí ara rẹ̀ légbodò wọ́n ní kó press charges ẹ gbọ́ kí lẹ́yìn lérò ṣé kó press charges ni. Tìmílẹ́yìn is what I love, very beautiful, hardworking, intelligent, quite going, nothing. I'm planning to go and give her visit on Saturday. She died one day. Anything to me, I don't want to see them. What I want is actual result of my daughter. ó náà lẹ́sìn gbá yẹn ó lò tiẹ̀ ó lòun ò fẹ́ kán wá bóun kẹ́dùn
òun ò fẹ́ kán yọjú sóhun actual result gangan kán mọ̀ ṣe manipulation kán mọ̀ ṣe màgòmágó rẹ̀ result tọmọ òun gbà gangan ni kó mú jáde kóhun tó wá mọ ìgbésẹ̀ tóhun ó gbé mo ló dáa bẹ́ẹ̀. Exam that I did, I was okay with it, 172. Then they said they have been rescheduled. They rescheduled me and I'm not even writing it again. I did not meet up. They sent the message late to me, which is 11:41. And I have exam around 6:30 a.m. If you give a candidate and say, come for exam by 6:30 a.m., and the person is coming from almost Festac town, then I don't know how you want him to be here. sẹ́yìn náà ti wá rí i pé àṣìṣe wọn gan ó ń gorí àṣìṣe mọ́ àṣìṣe wọn ni ọ̀bọ ń gbọ́bọ̀ gọ̀pẹ́ o àṣìṣe ń gorí àṣìṣe ni o wọ́n ṣàkọ́kọ́ wọ́n tún fẹ́ẹ́ fi àṣìṣe wọ́n fẹ́ẹ́ fi tún àṣìṣe ṣe só ṣeé ṣe bẹ́ẹ̀ ẹni kọ́ mọ́ wá mọ́ ṣe exam ní 6:30 exam pàjáwìrì nítorí pé ẹ fẹ́ ṣàtúnṣe àwọn tó ṣe rí múríkì tí ń gbèsè máa yìí lẹ́yìn gbogbo wọn ló yẹ kán kò sí tó kan múríkì ń bẹ̀ náà mi ò mọ̀dí tó ṣe ń gbẹ́nu sọ̀rọ̀ ṣùgbọ́n máàlù yìí wọ́n ti ní kó lè resign àṣìṣe burúkú ni ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí DSS sì ti mú àwọn tán mú bóyá àwọn náà máa yí lé lórí wípé àwọn tó háàkì website Nàìjíríà ọgbọ́n ká fi ẹran sẹ́nu ká wà tì ó pọ̀ lọ́wọ́ wọn. ṣùgbọ́n gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́ wọn ní ara tó jẹ́ kí result yẹn mẹ́ẹ̀ lálàkọ̀kọ́ wọn ní àwọn kan tí wọ́n rè háàkì website JAMB tí ọwọ́ ti bàbá yìí 20 ni wọ́n o ni wọ́n currently wà ní custody Department of State Police DSS àti Nigeria Police Force l'Abuja tí wọ́n háàkì computer-based text exams conducted by the Joint Admission and Matriculation Board JAMB. wọ́n ní ọwọ́ ti bà àwọn àtìláàwí yìí o wọ́n wà lára àwọn syndicate tán believe wípé over 100 people ni wọ́n ṣiṣẹ́ yìí ṣùgbọ́n àwọn ti mú 20 nínú wọn wípé àwọn ò lo ipasẹ̀ àwọn eléyìí àwọn ò fi trace yòókù mo ní kán jẹ́wọ́ torí wọ́n ti kó bá JAMB wọ́n kó bá JAMB ọ̀dà ẹni ẹjọ́ kíní ká dá fún ẹjọ́ èmi ò mọ̀ tó fi sọ nípa arúṣẹ́ wọn tó bá ti mú ọ̀sọ̀ wọn tó mú wọn rè áàkì wọ́n fẹ́ dá lórúkọ mọ́sápàtà ó dáa o aṣáàdùpẹ́ pọ́wọ́ ti bá 20 nínú wọn ṣùgbọ́n kó ṣàdí àwọn tó ṣiṣẹ́ yẹn kí aláìsẹ̀ kó mọ foríkọ ẹjẹ́ àpò mẹ́ o ẹjẹ́ àwa sáré dé ọ̀dọ̀ àwọn tí ń pariwo mọ́mẹ́lẹ̀ Kyari lórí wọ́n sọ wọ́n ní àwọn ò ní gbà kórí mú mi wọ́n bá gba US Embassy lọ wọ́n ní kí wọ́n báànú visa ẹ̀ ìyẹn Mẹ́lẹ̀ Kyari ẹni tí wọ́n fi ẹ̀sùn kàn tán ní ó yẹ kán probe ní kété tí ààrẹ Tinubu yọ nípò ní NNPC tí wọ́n bá ṣe wá ń gbọ́ wọn ní NNPC fúnra wọn báyìí wọ́n ti shut down Port Harcourt refinery wọ́n nítorí maintenance mo ní maintenance kí lẹ̀ ń ṣe kiri adúró owó tẹ́ ẹ̀ ná lé lórí bá ń tẹ̀sílẹ̀ agbára ẹ̀jẹ̀ agbọ́rọ̀. Who is a central and ongoing investigations into grand corruption, abuse of office, misappropriations of funds, and terrorism financing in Nigeria. President Bola Tinubu last month fired Mr. Kyari from his role as the NNPC Group Chief Executive Officer following a series of corruption indictments that sprang up from his own administration. These allegations include unanswered questions in respect of the $4 billion that was meant for the repairs of the country's refineries in Port Harcourt, Warri, and Kaduna. A likely induction that the funds emerged from the Economic and Financial Crimes Commission (EFCC). The EFCC has declared Mr. Kyari alongside 13 others wanted in connection with its investigation into abuse of office and misappropriation of funds. Although he has claimed a readiness to come forward to claim his name, but Mr. Kyari has remained in hiding, which means that his claim of innocence is a mere spokesman. ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu àwọn onímọ̀ tó yé dáadáa tán mọ bó ṣe lọ nǹkan yan ọlọ́run ọba. From our perspective, as critical stakeholders in the industry, we are the last mile in the downstream industry, and our job is to make sure that whatever that's refined, whatever that's imported, whatever that is produced gets to the nooks and crannies of Nigeria. And we should expect the very best practice from NNPC. NNPC today, as it is a company that's over $320 billion, makes it the second largest
cooperation in Africa. And I think it's time for us as Nigerians to give the best support and ensure, that whatever NNPC is doing meets best practice, not just only for international values, but for our local economy. And, that we woke up this morning to hear this decision. I'm sure you must have seen the protests, by the host communities of Eleme and Okrika, complaining very seriously about, some, practices that were not in any way above, board. But we, as professional businessmen in the sector, we want to see the decision as something that, if it was necessary to be made and to be done, the entire system should be involved. But we also were told that NMDPR is fully involved. So we'll wait to see what is the next steps that will come out, hopefully by close of day on Monday. We should be able to know exactly what it is. So I will not say that it's a wool over Nigerians' eyes. I will rather say let's wait and see what's going to happen by Monday. Well, Nigerians, we had hoped that right things will be done, speed will be applied, and the refinery will come on stream as fast as possible. And of course, I recall leading a very strong delegation to meet with the Honorable Minister of Petroleum State at that time. And it then took so many turns. And Petron, of course, patriotic organization that we were always following up and asking questions and also getting answers. And most of those answers, I'm sure if you had some of our video clips, you'll see that we had very clear, results demonstrated to us, that there was PMS produced, there was dual purpose Kero produced, there was ATK produced, there was AGU produced, there was naphtha, there was low fuel oil and other, derivatives from cracking crude oil. Yeah. That size of money for us to hear as fast as December that was going for maintenance was a very big challenge for us as an organization. And of course, we quickly went in, and at the time we now saw with the management that yes, it was necessary and there was nothing untoward about it. But we're only businessmen. And we have technical people with us, because most of the Petron leadership is also built with former professionals in the industry that rose some of them up to the ranks of directors and managing directors. bó àtẹjọ́ wẹ́wẹ́ iná náà fi ń dà àwọn ọmọ Nàìjíríà lágbónú lọ́rọ̀ kan wọ́n ti refinery Port Harcourt ẹ̀yìn náà ó sì ṣọ́ọ̀kì bákan nítorí wọ́n ní wọ́n demonstrate fáwọn bí wọ́n ṣe ń yọ kerosene òun náà lẹ̀ ń wò yìí, bí wọ́n ṣe ń yọ petrol, bí wọ́n ṣe ń yọ naphtha, wọ́n ṣe ń yọ gbogbo ẹ̀. Wọ́n ní ó ṣe wá jẹ́ láti December, ẹ bá ń kà á, December sí ìsìn kò tí ì lo 6 months, ẹ ti ń sáré lọ fún maintenance ládùúró owó tẹ́ ẹ gbà lọ́wọ́ ìjọba Nàìjíríà tẹ́ ẹ fi ṣe rehabilitation. Ó náà fi ń lé Ọ̀gbẹ́ni Mele Kyari káàkiri àwa àmọ́dí tí EFCC náà ti fi ìdásí o. Kàkà tán fi mọ́ dúró kàn náà kúkú tètè mọ́ mú kán bá speed ẹ̀ níbo jẹ́ pé àṣẹyìn bọ̀ ọ̀dọ̀ wọn náà ni wọ́n ń gbé bọ̀. If Mohammed refuse to go to the mountain should shift, move himself and go to Mohammed jàre kán rè mú Mele Kyari kan bí lẹ́jọ́. Ó rà lẹ́sí gbọ́ lẹ́nu Ọ̀gbẹ́ni Billy Gills Harry mo ní àsókọ aláwọ̀ dúdú náà sì lélẹ̀ sọ́wọ́n Nàìjíríà lẹ́ni Billy Gills Harry. President Petroleum Product Retail Outlets Owners Association of Nigeria Petron ọ̀nà jáwá sí òun pé wọ́n ti shut down Port Harcourt refinery. Wọ́n náà fẹ́ ṣe maintenance. Ó dáa yóò tó yín ti tí ìsòtọ́ yín rìn gínigíni ni yín rìn díẹ̀díẹ̀ bọ̀. Ó dẹ̀ ẹja kó mẹ́ o, ẹja wá dé inú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé o, ẹja wá dé Taraba níbi tí wọ́n ti ganu sí máìkì tó ń sọ fún wa wípé wọ́n ti pa àwọn èèyàn lọ rẹpẹtẹ o, bó tiẹ̀ jẹ́ wípé ìkànnù àmọ̀ bóyá amòfin ni bóyá aṣojú ìjọba ni òun náà ganu sí máìkì. Ó wá jẹ́ wa lábọ̀ alẹ́ Friday mọ́júmọ́ 2 a.m. lóru wọn ní làwọn agbébọn ìyàdé tí àwọn àgbẹ̀ tí ìjọba ṣiṣẹ́ sọ fún wọn wípé wọ́n lè padà sí gbogbo àwọn àbá wọn pé kò ní í ṣewu mọ́. Wọ́n ní àṣewú sì wà lóko lóńgẹ́ gan fúnra rẹ̀. Wọ́n léwu ní o, wọ́n ní àfi wọ́n ṣe dáná yá àwọn ará bí yìí o. Wọ́n ní gbogbo àlàáfíà tán pèrò rẹ̀ ìpàdé àlàáfíà tán láwọn sí pẹ̀lú àwọn Fúlàní. Wọ́n ní pàbó ló já sí. Wọ́n ní òfúùtù fẹ́ẹ̀tẹ̀ ní o. Wọ́n ní ẹwòkú ńlẹ̀ mass burial. Ọlọ́pàá náà ti jáde, wọ́n náà kọ́ndẹ́ẹ̀mù, ìjọba náà ti jáde, wọ́n náà kọ́ndẹ́ẹ̀mù ẹ̀, ṣùgbọ́n ṣé bí ó sì wọ́n kọ́ndẹ́ẹ̀mù náà rèé
àwọn kọ́ndẹ́ẹ̀mù ẹ̀ wọ́n ń bá wọn kẹ́dùn wọ́n ní ní Munga Doso community ní Karim Lamido local government ló ti ṣẹlẹ̀ nípínlẹ̀ Taraba o. àwọn kan ní àwọn afurasí pé àwọn Fúlàní herdsmen àwọn suspect ṣùgbọ́n gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́ wọ́n ní àwọn Lakurawa àwọn ISWAP ní gbogbo wọn náà jọra wọn ideology kan ní gbogbo wọn jọ gbé dání ẹnikẹ́lá ideology wọn jihadist Islamization òun la ideology wọn ẹ bá ń tẹ̀sílẹ̀ abẹ́rẹ́ já gbọ́rọ̀ lẹ́nu ẹni tí ó ní òun lóye ń pa rẹ̀. They shouldn't even mal in their rhetoric against this enemy of the state. No matter where they might, we keep saying, it doesn't really matter in other what pretext they come, be it of religion, of race or tribe, wipe them out. That's the language. No any other better language to be used to this enemy of humanity. Not just even the state. Not humanity. just even the state, yeah. The humanity. These are enemy of humanity. They need to be wiped out. What good to the society? It wasn't too long ago when the Chief of Army Staff, I believe General Christopher, says that, look, we've been given all what we need in terms of the instrument, in terms of ammunition and stuff like this, and from now on we're going to be seeing the effect of this at the battlefront. So here we are. Don't forget, we mentioned something like this last week when we say, who is watching the watcher? Who is keeping the watcher secured? Themselves in a situation whereby these criminals are so emboldened, they can go to the army barracks and attack and cater away with some of the ammunitions. So here we are. It wasn't too long and set the place, ablaze. Here we are. It's a mixed bag. But in this day and age, I believe there should be, I was saying the other time, we shouldn't just only the brute force and so on and so forth, kinetic or not kinetic. What need to be, for instance now, with this very current one, this which is still very, very hot and fresh, some intelligence will be gathering from there, some data rather, will be gathered from there to prepare for the next whereby it's prone to attack. It's a reprisal. Oh, you come for us, we're coming for you. So it's not something isolated. It's not in isolation. I believe by now they must have perfected their act of, gathering intelligence and also to work on intelligence. Also, everything cannot just be solely to hands of military. This is supposed to be the work of police and other paramilitary, because these are the people close to the neighbor, close to the locality, to the locals. So this should be their task, not really military. To gather intelligence. Intelligence and to work on intelligence and be proactive, not to wait until the next attack, but prepared where it's prone. Where the next attack is going to, there today we have what we can use to analyze and say, okay, well, these are the hotspots in such a time. We need to be on the lookout. They might be coming for attack or prize. No matter how much people are on alert, imagine old granny, in what way can she be alert when the people came in the middle of the night? How much can somebody that is sick or bedridden be alert when these people coming to cause havoc are coming in the dead of the night? How much can they be alert? These are the places whereby some community, maybe they don't even have a telephone network, communication network rather. Yeah. How far can they be alert? Vigilantes, are they still carrying all those old guns and stuff like that? How can they be alert? People came, they are ready to wreak havoc at maximum level, i.e. coming, causing arson, setting house ablaze, and no one is free from their menace. Be it women, children, whoever, come their part. How much can they be alert? There must be a system in place whereby, as I said, from the intelligent gathering, where is prone to the next attack. Okay, let me drop because we don't have all this. And probably their sponsors to face the full wrath of the law seems to be lacking. That has never happened in Nigeria. And the sooner we have at least all those corporate, all those sponsors brought to book, the better this can come to an end. But we haven't seen this yet. Oh, a lot arrested. That's how far we heard the news. But we never heard. Well, it's a question that we need to take back to the government. Ìkóríta tí gbogbo àwọn ọmọ Nàìjíríà ń padà sínú ibẹ̀ náà ti ń bèèrè wọn ní ìbéèrè wípé àní kí ló ń ṣẹlẹ̀ sí àwọn agbátẹrù wọn, àwọn tí ń sponsor wọn àti àwọn tí wọ́n ń fún wọn ní information. Tẹ́ ẹ bá ti mọ̀ wọn yẹn, ìgbà yẹn lẹ tó lè kógo já. Win ní bí díẹ̀, wọ́n win ní yín bí lọ́la. Win ní bí lónìí, wọ́n win ní bí lọ́la. Sáwọn arúgbó bò làwọn arúgbó ṣe fẹ́ prepare. Irú bẹ́ẹ̀ ṣe ní káwọn èèyàn padà sábà yẹn. Ẹ bá tiẹ̀ fi àwọn ológun tì wọ́n. Tẹ́ẹ̀ni jẹ́ kéèyàn kankan mọ̀ kò ní ìdí kí ròyìn gbé. Bírú àwọn eléyìí ṣe wá ya bò wọ́n lálẹ́ báyìí. Àwọn yẹn ni ó dá wọn lóhùn. Sáwọn innocent people, àwọn àgbàlagbà tó jẹ́ pé iṣẹ́ oko náà mọ̀. Wọ́n mọ àdàtàn fi ń roko gan àtọkọ́ wọn mọ́ ṣe fi ń àtàkì èèyàn. Oko nìkan náà mọ̀ ro. Wọ́n lẹ wá ní ó dá wà láàfíà ti jọba o, ẹ padà o, ẹ wò bọ́n ṣe pa wọ́n pàkúpa. Ẹ káàbọ̀ padà o, ṣùgbọ́n gẹ́gẹ́ bá ṣe ń gbọ́ o, wọ́n sọ wọ́n ní ìkànnú àwọn tí ìṣẹ̀lẹ̀ ìṣojú wọn. Wọ́n ló ganu sí máìkì pé
ọ̀daràn tó lé ní 50 náà yabo àbà àwọn o wọ́n ní wọ́n da ìbọn bolẹ̀ ẹni orí ó dilé ó ní òun ò mọ bóun ṣe escape ó ní wọ́n gún àwọn èèyàn nígùnkúgùn bẹ́ẹ̀ náà ni wọ́n tako ọ̀kan lára àwọn ọmọọṣẹ́ ológun náà wọ́n náà fẹnu sọ̀rọ̀ ṣùgbọ́n wọn fẹ́ dárúkọ wọn o wọ́n sọ pé bọ́n ṣe wà 40 bodies náà ti làwọn òkúta ti rí mú ní ọ̀gá o ó ní we didn't know where to run to said Soldier Emmanuel is survivor ẹni tí orí kó yọ they came around 2 a.m. wọ́n sì bẹ̀rẹ̀ sí yìnbọn sporadically wọ́n láwọn èèyàn wọ́n jump jáde láti inú ilé wọn sínú bush wọnú gbó wọ́n ní some make it some couldn't make it ìmí ibi títí ń sá lọ ọwọ́ wọn ló kó sí ẹ̀rọ wẹ̀lẹ̀ lóríkù rẹ̀ he ló ga o ṣùgbọ́n ibi tá a ti ń sọ ẹ̀ náà lọ́tún ti tẹ ìròyìn ayọ̀ kan fún wa o wọ́n ní ní kastina wọ́n ní àwọn ọmọọṣẹ́ ológun pa 21 ọjọ́ wo gan-an láwọn gbọ́ròyìn wípé ọmọọṣẹ́ ológun ó dá akí iléeṣẹ́ ológun akínkúṣẹ́ o àbí ẹ ti níwọ̀n ìkín akínkúṣẹ́ 21 náà lẹ́ẹ̀pa báyìí ò sàn àpá kankan nù yín àti wípé ẹ sì níṣẹ́ ṣe tó pọ̀ o àmọ́ bóyá ẹ̀pọ̀ tó ni ọwọ́ yín lé lára wọn ní kastina ṣùgbọ́n wọ́n ní ọwọ́ wọn lé lára àwọn aráàlú ní Taraba abájọ tí iléeṣẹ́ ológun fi ń ní ẹ wá join iléeṣẹ́ ológun mọ̀ ga o tó táwọn ará bí abọ́tọ̀tọ̀tọ̀ ni wọ́n ni ṣé tán bá ti ṣiṣẹ́ ibi tán ní Taraba wọ́n múùfù ni àbáwọn náà ní èrò tó pọ̀ tó bẹ́ẹ̀ intelligence gidi ni ọ̀rọ̀ yìí nídìí o kí iléeṣẹ́ ológun náà pàtàn mọ́ ọkọ rẹ̀ ń bọ̀ ewé pàtàn mọ́ tí mọ́ ewé mẹ̀músápùdìkà tá a bá ti fọwọ́ kàn báyìí yóò pàtàn mọ́ fúnra rẹ̀ ọkọ rẹ̀ ń bọ̀ kàn náà pàtàn mọ́ ẹnu ọjọ́ mẹ́ta yìí ní Suzulu ti gómìnà Borno tó fi ẹ̀sùn kàn wọ́n wípé àní àwọn alábọ̀dé wà láàrin wọn àti láàrin àwọn politician pé akọ́kọ́ tiẹ̀ kọ́kọ́ gbógun ti àwọn alábọ̀dé yẹn náà ìyún yóò ṣe é já mọ̀ wípé irú tí bàbá wa wó lọ́wọ́ tán ṣe ń gba ogun Biafra nù tán ní ẹ̀ ń bá wọn ta yín jà ẹ tún kó oúnjẹ lọ bá wọn ẹ pọ̀ tí oúnjẹ ẹ mọ̀ fún wọn lóúnjẹ mọ́ wọ́n bá Nàìjíríà jà ìwọ̀n Biafra ṣùgbọ́n oúnjẹ from other part of Nigeria sì ń wọ́ bẹ̀ wọ́n ní torí àwọn ọmọ aráàlú náà ṣe ń kó oúnjẹ lọ bẹ̀ irọ́ ẹ̀ stop oúnjẹ bẹ́ẹ̀ bá stop oúnjẹ àwọn aráàlú wọn pariwo lé wọn lórí pé àwọn ò fẹ́ ogun mọ́ ẹ mọ́ fi fi pa wá ẹ mọ́ fìyàn jẹ wá o wọ́n ní tó yẹ kán ṣe nìyẹn àwọn tó wà ń di kìíní tán jẹ́ moles tán ń gbàbọ̀dé wọ́n náà nìkan kọ́kọ́ yanjú nídìí èyí kò ní sí source of information fún àwọn atiláwí mọ́ kódà káwọn aráàta ìlú òkèèrè gbogbo àwọn ìlú tó ń fẹ̀sùn kàn kódà kan mọ́ kó nǹkan ológun gidi fún wọn tí wọ́n bá ti lack information tí wọ́n ń rí nínú Nàìjíríà láàrin àwọn ọmọọṣẹ́ ológun tó ń gbàbọ̀dé ẹ rí i pé ọ̀rọ̀ ó tètè níyànjú wọ́n mọ̀ ká pẹ̀lú nǹkan ogun olóró nǹkan ìjà olóró tán kó dání kódà kó jẹ́ ìlú tó lágbára jù lórílẹ̀‐èdè ló ń ṣalátìlẹ́yìn fún wọn wọ́n sì máa dáná yá wọn náà ni ẹ mọ́ sì gbàgbé tó bá jẹ́ pé lóòótọ́ làwọn ilẹ̀ òkèèrè náà ń ṣalátìlẹ́yìn fún wọn gbogbo ohun tí ń lọ́nu satellite wọ́n mọ̀ o Nàìjíríà sì rèé satellite Nàìjíríà ni o nǹkan ògbé kan ó dáa sá kí iléeṣẹ́ ológun kú oríire ní Katsina o ṣùgbọ́n wọ́n pa àwọn èèyàn ní Taraba o ẹ jẹ́ àpò mbẹ́ o ó dáa ní báyìí ẹ jẹ́ sáré kíra wa ń lọ kẹ́ẹ̀sì bá wa fi tó àwọn ọmọ ìlétí àtàgbàlagbà náà ìwọ single mommy single daddy tó jẹ́ wípé orí fóònù ló ti ń ṣe ìbálòpọ̀ pẹ̀lú ẹni tó lóun fẹ́ tẹ́jọ́ ń fẹ́ra yín wò ó wọ́n dúró dì ọ́ wọn ní kánjú lo ìhòòhò rẹ wọ́n á dúró dì ọ̀dọ́jọ́ oríire rẹ ni wọ́n á mọ̀ fi gba owó lọ́wọ́ rẹ̀ wọ́n ní tán ṣe ní ìsìn rẹ̀ arákùnrin kan ló ganu sí máìkì ó ń ṣiṣẹ́ ń báǹkì ní ìsìn wọ́n ló ti wọ ọmọ 30 years ọkùnrin ní 30 or 31 years ní tí ń bá gbàgbé wọ́n lò ní agency wọ́n ní ṣùgbọ́n nígbà tó wà níbi 14-15 years wọ́n ní ó léèyàn kan tó lóun fẹ́ lórí ẹ̀rọ ayélujára tán máa bára wọn ṣe sopi wọ́n máa fi wò ara wọn wọ́n ń so ìfẹ́ ó ń sẹ́ndì fọ́nrán òwò rẹ̀ sí ìyẹn náà sẹ́ndì tiẹ̀ sí kò wá mọ̀ wípé ọjọ́ ń bọ̀ lólúwáwí kò mọ̀ wípé béèyàn bá ti ń rò pé bóyá yàtọ̀ sí pé bóyá ẹni tó ń sẹ́ndì ẹ̀ sí gan ó lè sí ọpa lọ́jọ́ iwájú ṣe rí WhatsApp yẹn kò sí trust
wọn WhatsApp lè ẹ̀rí jà tí wọ́n gbé kojú WhatsApp Nàìjíríà ní ìbára àjà privacy ni ara àjà privacy ni FCCP ń bá wọn jà wípé wọ́n ń lo privacy àwọn Nàìjíríà anyhow orí ẹ̀rọ ayélujára nǹkan burúkú ni ló wá sọ ó lòun sẹ́ndì òun sí girlfriend òun ọkùnrin ni o kì í ṣobìnrin o obìnrin lamọ̀tàn mọ́ dúnkùkù lajà mọ́ ó ló sì ti pẹ́ orí igi àṣepọ̀ ọmọ ẹdun pé eré ọmọdé lòun fi ṣe exuberance ó ní àfi bí wọ́n ṣe bẹ̀rẹ̀ bóun ṣe jẹ́ báńkà ní ìsìn tán mọ̀ pé báńkà tóun sì jẹun kọ́ lòun ní báńkì sọ́wọ́n rò pé òun lòun lówó kọ́sítọ́mà ni náà bá bẹ̀rẹ̀ sí dúnkùkù lajà mọ́ òun lòun bá ní abẹ́ ìṣeré bó lòun ti mọ̀ ìrí òun ò gbórúkọ ìrí ló ọba sẹ́ndì líǹkì sóhun pé wo rèé wo ìhò rẹ láwọn orí ẹ̀rọ ayélujára ìgbà tó máa fi dé orí Twitter lòun bá bá ìhò òun bẹ̀ ó sì mú ojú òun báyìí lòun ní mo ní rẹ̀ wo bí tí rẹ̀ sun ọdẹ after many years from 15 years kápẹ́ 15 years to 30 years after 15 years wọ́n wá hunt yẹ táì tán mọ̀ wípé tán bá fi dẹ́rù bà ọ́ wọ́n ti ẹ̀ fi ọmọ òyìnbó ó lè para rẹ̀ bájọ́ ọmọ òyìnbó náà fi ń dẹ́rù bà ó lè para rẹ̀ so nídìí èyí ẹ jẹ́ ká náà ẹ jẹ́ ká mọ̀ sọ ara wa o ó ń ṣẹlẹ̀ ságbàlagbà náà o yóò fẹ́ àbí wọ́n tó jẹ́ pé o tiẹ̀ ti marry gan distant relationship wo distant relationship nǹkan ni o sáwà ní kí dáàdì mọ́ wà greener pasture lọ ni ẹlòmíì ọkọ rẹ̀ ti filẹ̀ ní ìsìn ó ti ń lọ 10 years tí ò sì tí ìròjú ráàyè mú wá kó wá join òun ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin gan ẹ̀rù ń bà wọ́n láti mú yàwó wá láti Nàìjíríà pẹ̀lú gbogbo tá à ń gbọ́ tí ń ṣẹlẹ̀ so n tó máa ń jẹ́ kí distant relationship kó gùn sínú n tó yẹ kó ra gùn wọ́n bá tó wà distance tẹ́lẹ̀ yóò tún wá distance yóò gùn sí ara sì ń béèrè fún kò sí bí obìnrin ṣe wà faithful tó kò sí bọ́kùnrin ṣe wà faithful tó ẹlòmíì àárín ọdún 4 ó lè mọ́ lọ Nàìjíríà rẹ̀ ríyàwó rí ìrọmọ yóò sì tún mọ́ believe pé nǹkan kan kò sẹ́ni tó sí eégún ìyàwó òun fara ó fojú ṣé wà wọ́n blame ìyàwó rẹ̀ ni ọjọ́ tí eégún rẹ̀ bá jáde ṣé wọ́n blame ẹ̀ ẹlòmíì ṣe rí ẹ mọ̀ fi ọ̀rọ̀ bá lòpọ̀ sí rénú lọ́kọláya o ìwọ tó bá ń bá wọn dásà sóúnjẹ ni oúnjẹ ni o oúnjẹ gidi tí wà garnish gidi ó ara strength kìíní nu oúnjẹ gidi ni o wọ́n fi ṣe o tí wọ́n dùn ọkùnrin jù nù o tẹ̀lé tí ẹ̀ ṣe láyé gbogbo àrùn oríṣiríṣi tán ní tọkùnrin ò bá ti ṣe dáadáa ní ìsìn tí wọ́n dùn ọkùnrin jù nù o ṣùgbọ́n jọ atọ́kọ rẹ̀ gan wọ́n bá ṣe lórí ẹ̀rọ ayélujára wọ́n bá wá di kànráǹgì dá ẹ̀wọ̀n pé kírísítẹ́nì ní ìyá jésù dà èyí kọ́ là ń bá wí àwọn míì là ń bá wí wọ́n bá di kànráǹgì dá pé o ti ẹ̀fẹ́ míìsì ọkọ rẹ̀ kò sí lè wálé ẹ sì jọ fẹ́ dọ̀wẹ́kẹ̀ lórí fóònù ẹ mọ̀ gbójú yín sí o mọ̀ jẹ́ kámẹ́rà ò ṣe mistake di ojú rẹ o torí tó bá bọ́ sí ọwọ́ wrong people kó o mọ̀ tí ìdólówó ní ìsìn ọjọ́ tó bá wọ́n mọ̀ trace rẹ ni ewúro ọmọ tá à ń sọ ní ìsìn ẹ kìlọ̀ fún àwọn ọmọ yìí àwọn ọmọ tí ò ka gbogbo kìíní ìsìn wọ́n sì láìkẹ́ láàrin àwọn ọmọ yẹn kò sí tán lè dánwò ẹ bá túnú báàgì ọmọ mi tó jóbìnrin àwọn igi ńlá tó máa fi gí ṣe àwọn kí wọ́n pe kìíní iná ó ní fúrùtù kan tó wọ́n lò kí lórúkọ fúrùtù yìí watermelon kọ kùkùmbà tí ò jẹ tí ó mọ̀ mú kiri ẹ kìlọ̀ fún ọ ẹ jẹ́ á ní ìkóra ẹni ní ìjánu o kò sí ẹni tí ì ṣe o ṣùgbọ́n ọ̀nà tó bá gbà ṣe ló ṣe kókó jù sínú marriage ló ti ń ṣe tiẹ̀ àbí outside marriage àti pé bó ṣe ń ṣe náà sí wọn náà ń fi kíní sí sóhun kóra ara rẹ níjánu ṣùgbọ́n oúnjẹ ni o gánìsì ẹ̀ dáadáa o ìwọ tó bá lórí ọ̀fẹ́ àti mari o gánìsì ẹ̀ dáadáa mọ̀ jẹ́ kó nǹkan bí ìbá tiẹ̀ wá ṣẹlẹ̀ láàrin ìwà tọkọ rẹ mọ̀ jẹ́ òjọ́rọ̀ pé òun fi kíní dùn irọ́ mọ̀ káwọn ọkùnrin náà àwọn ọkùnrin mi náà lójú kòkòrò wọn bá ìtọ́ta wò ó pín sí oríṣiríṣi ó fẹ́ ó pín ká yẹlẹyẹlẹ ni ṣùgbọ́n bá ní amẹnulé àgbà táìmù ṣùgbọ́n kó ní kálukú
kakora wa níjànú wọ́n sẹ́ndì fídíò ọ̀ràn wọ́n sẹ́ndì fídíò sí mọ̀jẹ̀ kan rí tí ẹ mú lọ́jọ́ iwájú tàbí kan wá mú jáde tí ò bá tiẹ̀ wá tí ò bá dùn wọ́ táwọn ọmọ rẹ bá lọ ń rí ìhòòhò rẹ lórí ẹ̀rọ ayélujára. Imagine àwọn ọmọ tó bí kán lè máa rí ìhòòhò rẹ kí ìhòòhò mọ́mì wa rè kán sì rojú. Mọ́ wọ ìfẹ́ ọ̀ràn tí ó kọ̀ bọ̀ ò tí ó jẹ́ kí kíni o ọmọ kékeré náà ṣe léèfún ní ìsìn kì í ṣàgbà o à ń bọ̀ sí bọ́ sí àgbàlagbà. Imagine kéèyàn kan ní ìhòòhò ìkànnú àwọn olórí yín ní Nàìjíríà mọye tí ó mọ̀ ìgbà lọ́wọ́ ẹ̀ gbogbo owó constituency ní ọmọ fi di ó ń ṣẹlẹ̀ sáwọn olórí yín ọ̀pọ̀lọpọ̀ àwọn politician yẹn ibi tán náwó sí nìyẹn tọ́pọ̀lọpọ̀ náwó sí. Ẹ jẹ́ kó lórí ẹ ṣáàjẹ́ àkìlọ̀ fúnra wa gbogbo wa náà ni o ó dẹ̀ já kó mbẹ́ o ó dẹ̀ já kó mbẹ́ ẹja sáré fún yín ní update ká bring yín to speed lórí ọ̀rọ̀ àwọn ẹlẹ́wọ̀n tán náà sá lọ ní Iléṣà. Lọ́rọ̀ kan wọ́n ní wọ́n ti mú kan nù wọ́n sì sọ wọ́n ní Èkó náà ti mú wọ́n ní lẹ́yìn ìgbà tí wọ́n declare 5 million bounty lórí ẹni tó bá ní information làwọn èèyàn bá mú information lọ pé èmi mo kọ́kọ́ wá o èmi mo kọ́kọ́ wá 5 million yìí wọ́n ti sọ́dọ̀ mo ní tẹ́lẹ̀ ńkọ́ ara ilé rẹ̀ náà ni ó jẹ́ làwọn kan bá fẹ́ sọ di àríyànjiyàn pé àṣó sì dáa bẹ́ẹ̀ nítorí owó ẹ lọ ṣòfófó mo níṣẹ́ ẹ mọ irú ẹ̀ṣẹ̀ tí ẹni ìdá ẹ mọ̀ bóyá Boko Haram ni wọ́n ti ẹ̀sọ́ wọ́n ní ẹ̀sùn apààyàn náà fi kan ilé tán mú láyọ̀ bọ́ Kàbírù ló kọ rẹ̀ ń jẹ́ wọ́n ní ẹ̀sùn apànìyàn Kàbírù Oyèdùn wọ́n lẹ́sùn apànìyàn ní jẹ́ tó fi sá lọ tó sì tún mú sá lọ àjẹpọ̀ náà ọwọ́ rẹ̀ ò mọ́ nìyẹn tó fi lè sá lọ báwọn pé wọ́n ti dájọ́ ọkú fún ló yá rò pé bóun bá sá ṣùgbọ́n wọ́n ní ilé ló sá lọ o wọ́n láwọn ẹ̀ ti wá lọ dẹ gàgàdì ńlé ṣùgbọ́n wọ́n rí òjìji rẹ̀ náà àwọn ará ẹbí rẹ̀ àwọn ará àdúgbò náà bá gbé síjọba létí wípé àwọn rí àwọn kófìrí rẹ̀ àwọn rò pé ti túlẹ̀ ni àwọn náà ti ń retí pé yóò wálé náà bá mú bóyá wá fáwọn yẹn 5 million bóyá fún wọn 5 million àmọ́ o ṣùgbọ́n wọ́n sá ní ọwọ́ ti bà kan nù wọ́n nù méje okùn mẹ́fà wọn náà sì ń wá mẹ́fà mo wá ń wò wípé ṣé ẹni tó bá kọ́kọ́ mú information lọ náà máa fún lówó ni tí wọ́n gbọ́ èyí tẹ́ ń sọ wípé kò dáa kò sí tí ò dá ń bẹ̀ ẹni tán bá fẹ̀sùn kàn kórè ìjẹ́jọ́ tọwọ́ rẹ̀ bá mọ́ orí òkò yọ ń bẹ̀ ní òun mọ́ káwọn ọmọ Nàìjíríà máa gbèsè tí ò dá lẹ́yìn ẹ bá dẹ́ filẹ̀ tún lọ sòfófó ìkànnìwọ náà orí ẹni tó pa ṣé ká ní kó dájọ́ fún ọ èèyàn pààyàn wọ́n fẹ̀sùn pànìyàn bí ò bá tiẹ̀ wà pààyàn tán parọ́ mọ́ jẹ́ kó náà kó jà fitafita jáde ní tó mú sá lọ yẹn sóò kó ń lè sá lọ ni jailbreaker wọ́n bá jailbreaker bẹ́ẹ̀ wọ́n tún máa ń fi ọjọ́ kún ọjọ́ wọn ni ẹ̀sùn míì ni yóò tún jẹ́jọ́ ẹ̀sùn yẹn báyìí ó dáa o bọ́n bá rí àwọn mẹ́fà yòókù mú àjẹkẹ́ gbọ́ ẹjá kó bẹ́ẹ̀ ẹjá dé ọ̀dọ̀ ọmọ tó rí kó yọ yìí nínú àwọn tán jí kó ní Kogi èmi ti rò pé ọba Kogi yẹn nìkan náà jí gbé ní tán béèrè 100 million lọ́wọ́ ẹ̀ wọ́n á sọ pé gbogbo Kogi ṣe tóbi tó yàyà wà ń bẹ̀ àwọn dòdò wà ń bẹ̀ ẹ̀ wà á lè rí ọba gbà á lẹ̀ wo on your own everybody wà ní Nàìjíríà o wọ́n sàsọ̀rọ̀ ọba kọ́lá wá sọ ọba bá rí ọba kófìrí pé wọ́n ti fi ọba lẹ̀ àjẹkẹ́ gbọ́ bí nǹkan mi bá ti ṣẹlẹ̀ náà àfún ilẹ̀ update ṣùgbọ́n ọmọ tí orí kó yọ yìí ló wá ń ṣàlàyé ọ̀rọ̀ ó ń ṣàpèjúwe ó ń sọ ìgbésẹ̀ tí àwọn tó jí wọn gbé láwọn fẹ́ gbé ní Kogi ó wá ń jọ bẹ́ẹ̀ ni kó ti rampant ní Kogi gan báyìí bí wọ́n bá tẹ̀sí ilẹ̀ agbẹ̀rẹ̀ já gbọ́ voice ọmọ yẹn. So what we are doing is just a protest to show our grievances, what have been happening to us for the over past 2 years now. Over 2 years, our wives have been kidnapped incidentally. Within every other 2 weeks, they keep on kidnapping our wives. It's like 70, they don't pass, ma. Okay, they pass 70, ma. They pass. Okay. Okay. So how many days you spend with them? 8 days. 8 days. Okay. Before they release you. Okay. How much did your parents pay for the run? My parents say 60 million. After they now say that 10 million. Okay. And after they now say 1 million. Okay. That's where am I from? They asked me that am I from Egbe? I say no. Odwere, I say no. Then say Tusa, I say okay. Then say okay. That I say we say na Egbe. Then kill am. Or if say na Egbe, they will do what? So now it automatically they hate Egbe. Okay. So how much did they pay for your release? 1 million naira.
Helicopter come to that place? What time? 6 o'clock to 7 sharp. 6 o'clock to 7. Okay. But I did not see the helicopter, but the time we are hearing helicopter sound, they just tight our face. Okay. Carry us. Come out there. Okay. And after they come, they happy, they carry gun, plenty gun, this thing. Just they are picture that helicopter carry. Okay. But that place where they carry you to, you cannot be able to go to the place. It's far inside the bush. Okay. There is field there. Field is there. Football field? No. Okay, fish. Field. Okay, field. Okay, large field. Okay. Is there any other victims inside their hideout, or you're the only person who they carry? Sir? Is there any other people again where they kidnap? At least 7. Okay, 7 people. After them, they say the parents say that they don't have money. Okay, so and they say they don't need their parents' money again. Okay. Now the second one, I don't know. They just kill her, no reason. Is it man or woman? Where they Man. kill? No, man. The two of them, they are men. Okay. So when do you know the time? When did they kidnap you? Do you know the date? It has been long. On the 27th of. Okay. So well done. God will bless you. Thank you. abẹ́ẹ̀gbọ́ ó dàbí ìgbà táwọn wo fíìmù ní o ọmọ ìsọ̀rọ̀ gan wọ́n sọ̀rọ̀ sí létí kò sì sẹ́ńtán jígbé tán ní sọ̀rọ̀ sí létí torí nínú discussion wọn àwọn tán jígbé torí kó yọ wọ́n máa gbẹ́wọ̀ ọ̀jájú ni náà ẹ wá dúró àṣírí tí ọ̀jájú ní tú tó tún wá fún àwọn agbófinró lọ́wọ́ pé ibi báyìí náà rìn sí o ibi báyìí náà láwọn ní headquarter náà ní támákì sí nínú gbó ẹ wá wo àwọn àbà àbí community ní ká pè méjì tán dárúkọ fún ọmọ ìpè ká níbẹ̀ ló ti wá ní àwọn ò yanjú rẹ̀ àwọn gba ransom àwọn tún pa ìtumọ̀ ẹ̀ ni pé wọ́n máa ń ránró kiri ni wọ́n ti ní àwọn ará àbà yẹn sínú wọ́n tún fi fọ́nrán kan hàn yín níbi tí àwọn kan ti ń rìnrìn àjò wọ́n pe bẹ̀yẹn ní yàgbá àbí yàgbà ẹ̀yin ará Kogi ẹ̀ mọ̀ bẹ̀ dáadáa ẹ bá ń pè dáadáa nínú ọkàn yín ẹ mọ̀ bínú mú ṣe pé wọ́n ní ó ṣòro láti rìnrìn àjò níbẹ̀ yẹn ní ìsìn ní Kogi sì wà lára North Central ó dà pé gbogbo North Central náà dójúlé báyìí ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ ní Taraba ẹ̀wọ̀n tó ń ṣẹlẹ̀ ní Benue lọ́wọ́ Plateau ńkọ́ wọ́n tún gbabẹ̀ lọ sí Kwara ẹ̀wọ̀n àwọn tó ń ṣẹlẹ̀ ní Kogi ń jọ bẹ́ẹ̀ ni pé wọ́n fẹ́ finish gbogbo àwọn tán pín mọ́ wọn ní North Central ṣùgbọ́n tí wọ́n ìṣàwùsà Kogi ìṣàwùsà Kwara ìṣàwùsà Plateau ìṣàwùsà Benue kì í ìṣàwùsà Taraba gan ìṣàwùsà ó lédè wọn tán ń sọ ń bẹ̀ middle belt náà ń pè wọ́n láyé ọjọ́ sí ó wá ń jọ bẹ́ẹ̀ ni pé wọ́n fẹ́ pa wọ́n run wọ́n fẹ́ gbalẹ̀ wọn ṣe rí kíní ẹ̀ ń tọrọ bá yé tó bá lè jókòó kó fojú sunùkùn wò fọ́nrán bàbá tẹ̀ ń wò yìí àwọn ará Kogi náà ni ṣùgbọ́n fọ́nrán yìí ti ṣẹlẹ̀ 2 years ago akànlé ti ọmọ títí ẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ alẹ́ ẹ̀sàbẹ̀ rẹ̀ ni nípa tọba tán jí náà Kogi náà ti jí odidi ọba o ó ti tó oṣù kan báyìí àgbọ̀n kankan nípa ọ̀rọ̀ ọba bóyá ti pa ọba ni bóyá wọn pa ṣùgbọ́n wọ́n ní wọ́n ránró ẹ̀yìn ará Kogi o wọ́n dárúkọ community méjì yẹn gbọ́tọ́mọ yẹn dárúkọ rẹ̀ wọ́n ti ẹ̀ ní yàgbà wọ́n ní àbí yàgbà ni wọ́n ní wọ́n ránró yín gan sínú kí lẹ ṣe fún wọn ń bẹ̀ gbogbo àwọn tán sì mú iná àwọn elédè Fúlàní ni àwọn elédè Haúsá mọ́ Fúlàní ni ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ ẹ ti gbọ́ inú àkójọpọ̀ òròyìn láwa ẹ ti gbọ́ inú abala sánáwọlé ìtàn mú ní Delta tí Bright gbọ́rọ̀ lẹ́nu ẹni tó rí kó yọ àwọn ajínigbé náà ní tó lóun ti ṣe Boko Haram rí ẹ wo ó ní agbára Nàìjíríà wo gbogbo ẹ ti jálura wọn nẹ́tíwọ̀kì ti jápọ̀ kọlọ́sàánù ẹ jẹ́ ń sáré play ti Kogi tán sọ wípé àwọn ń háyà army kan tó lè rìnrìn àjò ni. This is the level of insecurity in the Yagba West. We are going to Kwara State. We need to charter these soldiers to follow us because they are spraying gun yesterday here in the headquarters of Yagba West. Sporadically. They even kidnap somebody. So that's why we decided to pay these people and to escort us to where we are going because the way Nigeria is going now, we don't even understand. We are here in our hometown. Scared of what will happen. Can't you see where Nigeria is going? God will save us. Governor Ododo, come and save us in Kogi West. See what is happening. ó
ó lẹ́tí gbọ́ yẹn á gbọ́rọ̀ lẹ́nu ìyá yìí náà la irọ́ may inú oṣù yìí náà nìyá yìí ṣe fídíò yìí o ṣùgbọ́n kì í ṣòní o ká mọ̀ jiyàn déètì òun náà sọ̀rọ̀ ń pa Kogi èmi ò tiẹ̀ fọkàn sọ̀rọ̀ Kogi bí n bá gbọ́rọ̀ pé wọ́n jiyàn gbé báyìí Ondo ni wọ́n máa ń fọkàn sí wípé kọ́lọ́ mọ́ bá wa sọ ẹ̀yìn ọmọ Ondo láti máa gbọ́ aṣọ ti dé Kogi gan-an wọ́n ní kì í ṣe nǹkan kékeré o ẹ̀yin ará Yagba àbí Yagba ẹ̀rí àwọn tí wọ́n rè háyà àmì pé kàn kúkú sanwó fún iléeṣẹ́ ológun ó sàn ju kàn mọ́ san ránsọ́ọ̀mù kiri tí àyà wọn mọ̀ kó sókè tẹ́rù mọ̀ bàán pé wọ́n tún lè pa ẹni tán bá jí gbé ẹ mọ̀ wòṣẹ́ abálájọ tíjọba ìpínlẹ̀ Ondo fi sọ lọ́jọ́ sí pé bọ́n sọ̀fíọ̀ bá fẹ́ woko bọ́n àgbẹ̀ bá fẹ́ lọ sóko kán rè mọ́ háyà àwọn ọlọ́pàá nǹkan ń bẹ Nàìjíríà yín rèé o ẹ bá ń tẹ̀sí ilé agbára àwọn tẹ́ fẹ́ fagídí wà pọ̀ pẹ̀lú pé one unity àwọn náà ń dá yín lágbòónù. Kogi State Government. I am calling upon Kogi State Government. What is all this everyday kidnapping? From Abuja to Ajinigbe, they will kidnap people. Very close to Ajinigbe. Some students were kidnapped yesterday from Abuja to Ajinigbe. My 3 siblings are in that vehicle and they're demanding for 12 million. They don't stop keeping to business for this Nigeria, and we have Kogi State Government, we have federal government. What are they doing about this? All these kids not hearing it? Or is it because they don't have siblings, children, or themselves in this situation? That's why they are not bothered. I don't know. See my eye don't swallow finish. Even ordinary 500,000. I have never touched it in my entire life before. Talk more of providing 12 million for ransom. How are we sure, even if we pay this money, they will come back? So many cases have been heard where you pay ransom and they will still eliminate your person. What is happening in Nigeria? ṣé ń gbọ́ oníkálukú ní béèrè ẹ jẹ́ lọ sọ́dọ̀ kan nú àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin láti Kogi òun náà ganu sí Mike. As talking to you, one of my traditional rulers, second class status, is in their custody. They are demanding 50 million ransom. And before then, the same day, they will just come in, especially in Yaba West and Yaba East local government, even part of Mopamuru. The 3 local governments that I represent, we are under siege now, and we need the help of the president. It has gone beyond the capacity of the state governor. We are doing our own best, but it is no way compared to what is happening at the moment. ọmọlẹ́gbìmọ̀ aṣòfin yín rèé o ní Kogi Yagba West Yagba East wọn ló ti kọjá ipá àti agbára gómìnà wọ́n ní security vote tí gómìnà ń gbà wọ́n ní kò lè ka wọ́n ní omi ti pọ̀jù ọkà lọ́wọ́ gómìnà ò sì jáde kò jáde èmi ò gbọ́ lẹ́nu dòdòrí pé ipá ti pin òun lórí ọ̀rọ̀ ẹjẹ́ agbọ́rọ̀ síwájú sí ìkan lára àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin ni ẹ mọ́ gbàgbé o. I believe that even the coming up of these cement factories in our area that brought in different kind of people is also part of what brought the insecurity in that area. So we need to check this. There are things we are doing underground, those of us that are elected officials in that area. We are not going to take it to the public now. When we are done with it, we will invite all these cement manufacturers and then inform them. Because we notice that part of the problem are these people. What kind of conversations have you had with your governor on this matter? Well, the governor is trying his best. We have been discussing. In fact, he has been up and doing. There was a time he made serious arrangement with the Inspector General of Police, and ECOPA was given, and they were able to suppress them. But all of a sudden, they resurfaced again. I believe those people that were dislodged from Samfara and some part of the Northwest have now moved to Kogi West, especially Yaba Federal Constituency, because they are no longer finding it easy in Northwest, and then even in the Northeast, they are facing heat. So they now see our area as a place to perpetrate their evil, to save, to help themselves to perpetrate this evil.
wo eléyìí kì í ṣe ìròyìn lásán wa fi ń jára wa ń tàn mọ́ ní pàápàá jùlọ tí ọ̀rọ̀ Kogi àti ẹni tó sọ̀rọ̀ yìí. Kogi ilẹ̀ Yorùbá ló wà bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀ wọ́n bá pín sí geopolitical north central Yorùbá ní ẹ wá gbọ́n tó sọ wọ́n ní ooru wọ́n ti dóoru mú wọ́n ti yáná gbá àwọn ọmọ báńdíìtì ní north tó ti ń bọ̀ ní Haúsá ní Zamfara ní Borno bẹ́ẹ̀ náà ni ní Yobe ibo náà ń sábọ̀ ara bí ò mọ nǹkan kan wọ́n finá sórí òrùlé sùn iná tán bu petrol sí ẹ mọ̀ pé yóò jó ilé run ni lọ́rọ̀ kan n tó ń sọ náà ni wípé àwọn ti gbìyànjú o ṣùgbọ́n àwọn ò rí ọ̀nà àbáyọ gbà kan IG tiẹ̀ wá wọ́n kó àwọn èèyàn ránṣẹ́ with the help of the gómìnà àwọn ṣùgbọ́n ń bò ya wọ́n tún yàdé ó wá dárúkọ nǹkan kan ó ní àwọn tó ní sìmẹ́ǹtì ń bẹ èmi gbọ́ wọn ní Dangote ló ní sìmẹ́ǹtì ń bẹ ẹ bá ń tún ṣe rìsáàtì yín gbogbo ibi tó bá ti dé ó sì kó àwọn kan wá sẹ́kọ̀ọ́ ní Èkó ò tí ì mọ̀ lọ́rùn ó sì dá ibi tó mú refinery sí lẹ́kọ̀ọ́ unknown kínní ni is a free trade ayé ìráyé o àwọn ará bíi lájẹ̀ndà wọ́n sì ń perfect agenda wọn silently wọ́n sì ń perfect ẹ̀ silently ẹ̀rín yín ń pa mí gbogbo ẹ̀yin lọ́balọ́ba tẹ́ ń jíjà oh my god ẹ̀ ń ja ìjà superiority ẹ̀ sì ṣiṣẹ́ superiority ẹ̀ ṣiṣẹ́ táwọn èèyàn ó fi gbé yín ga wípé ẹ̀yin gangan lọ́ba ẹ̀yin gangan lọ́lọ́run fi sí ọlọ́run lọ́ba o ṣùgbọ́n pé ẹ̀yin gangan lẹ́ ń represent ọba àṣẹdà lẹ́nu yín ìjà ẹ̀ ń fagídí wáṣẹ ẹ̀ ń fagídí wá honor ẹ̀ ń fagídí wá respect you earn respect you don't force it you earn it supremacy ara respect ni ní ẹ̀ àmọ́ wo bóyá wọ́n rí àwọn ará Kogi gbà lẹ́ o bómi bá ti gbé wọn lómi tọ́rọ́rìsì bá ti gbé wọn lọ́n Kogi ẹbẹ́ ẹnu kó wọ́dé Kwara ni lẹ́yìn Kwara ìbò ní wọ́wọ́ kò ní wọ́dé ọ̀dọ̀ yín àbí ẹ mọ̀ rí búùkù ẹ̀ so kẹ́ ẹ mọ̀ gbé gbèsè kẹ́ ẹ mọ̀ bá wọn lọ́balọ́ba yín sọ̀rọ̀ kẹ́ ẹ mọ̀ bá wọn joyè yín sọ̀rọ̀ gbogbo àwọn ìlú mọ̀ká àwọn èèyàn mímọ́ àwọn èèyàn ńláńlá tẹ́ ẹ ní nílé iṣẹ́ ológun ẹ bọ́n sọ̀rọ̀ wọ́n ti dojúlé north central yóò sì kan Yorùbá bẹ́ẹ̀ bá ṣọ́ra. ṣùgbọ́n wọ́n ní àwọn custom náà ti ń ṣe iṣẹ́ takuntakun èmi ò tiẹ̀ mọ̀ wípé gbogbo ibi tá à ń dárúkọ yìí wọ́n ní wọ́n mú ilé tí wọ́n fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ ti àwọn bọ́dà ìlú míì àtàwọn ilẹ̀ Haúsá gangan proper gbogbo àwọn tí ń sáàbọ̀ láti Mali láti Niger láti Burkina Faso gbogbo nǹkan wọ́n ní àwọn gangan ni wọ́n ń ráyè wọlé sílẹ̀ Haúsá wọ́n bá ti wá dalẹ̀ Haúsá láàmú táwọn iléeṣẹ́ ológun Nàìjíríà bá ti wá gbógun tí wọ́n ní wọ́n ní sápadà àbí ibi tó ti ń sábọ̀ kọ́ ló yẹ kán sápadà sí ni wọ́n wà mọ́ sáwọnú lébọ̀ torí wọ́n ti ráyè wọlé ògiri ti lanú lẹ̀ aláǹgbá ti wọlé. ó dẹ̀ já kó mẹ́ o ẹja wá padà dé inú stúdíò níbi tá a ti mọ̀ fún yín ní eléyìí táwọn fi ṣe kò kárí àlùwàlà táwọn fi kó bá gbogbo rẹ̀ lẹ̀ ẹja lọ sọ́dọ̀ Bishop Coker níbi tá a ti ganu sí máìkì wípé oyè pope jíjẹ kì í sóye èmi ló kàn kì í sóye ìdílé Nàìjíríà àwọn olóṣèlú Nàìjíríà rẹ ti lè mọ àwọn èèyàn bá ganu sí máìkì pé ẹ mọ owó point àwọn fún yín ẹnà ààrẹ Tinubu mọ́lẹ̀ mo ní kí ló kan ààrẹ Tinubu mẹ́ mo ní ìsì slogan ààrẹ Tinubu ló ní slogan lóòótọ́ ṣùgbọ́n wọ́n ní wọ́n ta àbùkù ààrẹ Tinubu mo ní ó jọ bẹ́ẹ̀ náà lóòótọ́ torí wọ́n bí wọ́n question ṣe pé kí ló dé tí dúdú ò sí rọ́wọ́ mú nínú àwọn tí wọ́n ń jẹ pope pé ṣé èèwọ̀ ni ṣé kọ́lọ̀ torí pé ó ti jẹ́ dúdú ni àbí kí ló ṣẹlẹ̀ gangan wọ́n wá sọ wọ́n ní ibi tí ọmọ dúdú lè ti ṣe rere pọ̀ dáadáa wọ́n wá sọ wọ́n ní ibi tí ọmọ dúdú lè ti ṣe rere dáadáa pọ̀ pé ṣé dúdú nation kan ti ń win ní World Cup ní bàbá yìí máa fẹ́ràn football wọ́n ní kì í sóye èmi ló kàn ó lè sọ pé dúdú ló kàn kò ní ṣàlàyé ẹ̀ fún wa expatiate ẹ bá ń tẹ̀sí ilé agbára ẹ jẹ́ àgbọ̀ àtótónu tán sí. Okay, I mean, luckily I was in Rome for the burial of Pope Francis, and again something very dramatic happened because every square inch of that territory it's a space for negotiation at the highest level. You saw, for example, after the mass during the burial, you saw Zelensky and Trump just securing a little space to have a conversation that was really very profound. So when anything happens in the Vatican, everybody who is anybody wants to show up. There was always drama because
Usually, Vatican protocol is slightly different from the things you're familiar with. And I remember the burial of Pope John Paul II. When we had this drama of Mugabe, for example, being beside the United Kingdom, Iran being beside Israel, and so on and so forth. So, because they arrange in alphabet. So sometimes the most unlikely people show up, including people who are not talking to one another. That's why it's a massive moral space, and that's why you saw the kind of people that showed up. But even most importantly, it is that the Pope, any Pope for that matter, that has been the story through history, has always been the moral compass, for where the world is going. And I think that in the last perhaps 20, 30 years since people like us and you came of age, beginning from the election of Pope John Paul II, that is really the most spectacular event. One, it coincided, of course, with globalization and the media and so on and so forth. And then, of course, you saw the kind of huge impact that he made. So I think usually every world leader defines their moral relevance or even their relevance by how far, how near they are to the Pope. So so it was not really for everybody to have had a chance to be invited. It was something to celebrate. And for us in Nigeria, it's the first time that a Nigerian president, it's not the first time, but at least at the inauguration of a Pope, it's the first time that a Nigerian president will be there. I was there at the burial of Pope John Paul II. President Obasanjo was also there. But this was a very special moment for us, in part because, as you saw some of the video clips, our president had a good opportunity to shake hands with the Pope and have even a bit of conversation, because the Pope, as you know, was born in Chicago. And the president also had spent some time in Chicago. So it's a good starting point. Let's win the World Cup first. I think we still have a long way to go. I did write an article in the course of all of this, and I remember remarking something that happened when Pope John Paul II died. And people thought, the speculators thought, that Cardinal Areze came very close. Mm-hmm. But as you know, really, it's not, electing a pope is not like that. It's not an Emilio Con scenario in which you say, these people have had their turn, now it's our turn. No, it doesn't work like that. And then the pundits who think that this is like betting on a horse or whatever, you always notice that by and large, when people begin to make their speculations, they are using human parameters of their own calculation. And very often, most of those who make these, calculations simply accumulate their own data and suggest this is where it's going to go. But always, people are always shocked. In part because the election of a pope is not like any other election anywhere in the world. What is very interesting about the election is that it is an election in which, you're going out to vote. You're both a candidate and a voter. Okay, you're both a candidate and a voter. So you are voting. You can either. I don't think people vote for themselves necessarily, but it means whatever vote you cast, somebody else is voting for you, but you also have a right to be chosen. And what was even more spectacular about the election of Pope Leo is that these are 133 men. They know one another, but not in a very close way. I mean, I was at the synod and I met the current Pope Leo. During he opened the door for me, but sometimes I look back and I say, oh my goodness, if I had known it was going to be Pope, maybe we would have done a little bit more. But nobody saw it coming. And suddenly, we go in there, every Catholic believes, and every Christian, everybody believes that it is the Holy Spirit that does this. Because 133 people go in with name tags because they don't know, everybody doesn't know everybody. There are a few people who have been friends. Cardinals were made, just at the last consistory. So there are people who are just walking into this for the very first time. They've never had this experience before. They don't know one another. So it's not as if you've had any opportunity to lobby or to put a manifesto or anything of the sort. And then, then as now, we have always believed and believe solidly, unequivocally, that the Holy Spirit has his own way of aggregating what he wants. So we are going to do what human beings do, but God already has an idea about what exactly it is that he wants, of his church. And from the time of Peter till date, the Holy Spirit has not failed the church. Let me put it that way. Ó dá o ẹ káàbọ̀ padà náà ni ẹ ti gbọ́ yan wa tó tónu tán ṣe náà nìyẹn o pé kí sóye èmi ló kàn. Ó dá o àwọn fele ṣe lọ bí tá fẹnu ọkọ̀ gúnlẹ̀ sí inú ìròyìn tòní ìpàdé ọlọ́mọlé ọlọ́mọlú ọlọ́mọ orílẹ̀-èdè bọ́ bá dilẹ̀ bá pín fáwọn olólùfẹ́ yín inú ọ̀sẹ̀ tá fẹ́ wọ̀ yìí ọ̀sẹ̀ ayọ̀ ni ó jẹ́ fún wa o bí oṣù ìṣe wa ń lọ sí òpin ẹ̀mí wa ò ní bá lọ orí ọ̀fẹ́ inú rẹ̀ àjẹmọ́nú ni ó jẹ́ fún wa o. I love you and I'll see you tomorrow by God's grace.